ọmọ aládé wúrà alágbára gíga ògbénú wúdí aṣọlá àjàkárí ayé ọba tó wẹ̀ṣẹ̀ wa nù ọba tó ń gbé níga ọba tó ń wo gbàrún awogbàrún má bẹ̀jẹ́ ọlọ́run ayérayé ọmọ aládé wúrà ọlọ́run bàbá lọ́la bàbá kú iṣẹ́ o bàbá kú iṣẹ́ kú iṣẹ́ kú iṣẹ́. Kú iṣẹ́ kú iṣẹ́ kú iṣẹ́. Kú iṣẹ́ rẹ̀ ò ọba ògo. Kú iṣẹ́ rẹ̀ níjọ̀wọ́n ni. Nínú ìwé Lúùkù orí kẹjọ ẹsẹ̀ 40 ó lé 'Lásàrù
kí ọba ọ̀run káàkiri gbogbo àgbáyé láàárọ̀ I yìí. greet the King of Heaven all the world throughout this world. Mo kí ọba ọ̀run lẹ́ẹ̀kan sí. I greet the King of the whole world. Ẹni kí ló ń pa mí lẹ́rìn níta What makes pítà me mi ló ń pa mí laugh is lẹ́rìn o. because of my interpreter. Lórúkọ Jésù yóò dára fún It yín. shall be well with you in Jesus' name. Mo ń kí gbogbo yín láàárọ̀ I yìí. am greeting you this Mo morning. dẹ̀ ń kí yín sínú ọ̀sẹ̀ tuntun. I am greeting you for approaching new week. Mo sì ń dúpẹ́ púpọ̀ I appreciate you so lọ́wọ́ much. àwọn ọ̀rọ̀ ìwúni lórí yín gbogbo. Your encouraging word. Lórúkọ Jésù Olúwa máa dára It fún shall be well with you in Jesus' ní name. àárọ̀ yìí tàbí lọ́sẹ̀ yìí. This morning or this week, A fẹ́ máa gbàdúrà we want to pray lórí on ìtúsílẹ̀ deliverance kúrò lórí from ẹ̀mí ojú kan. the spirit of stagnation. Ìtúsílẹ̀ Deliverance kúrò from lórí ẹ̀mí ojú kan. the spirit of stagnation. Bí o ṣe ń darapọ̀ mọ́ wa As you láàárọ̀ are joining us this morning, máa share message start sharing the message kó o dẹ̀ máa tún farabalẹ̀. and also be patient. Ẹ̀yin kan máa kúrò lójú kan lọ́sẹ̀ yìí. There are some of you that will leave a place this week. Ẹ máa kúrò ní ojú kan You will be delivered from a stagnation where you find yourself, níbi tí o ti wà látọjọ́ tó ti pẹ́. where you have been stationed for a long period of time. Bíbélì wí pé The Bible says, nípasẹ̀ ìfàmì òróró yẹn say, by the reason of the anointing, pé a ó já àjàgà. we shall remove the body. Ohun túmọ̀ sí pé nípa ìfàmì òróró Say, yẹn as láàárọ̀ a sort of anointing this morning tàbí nínú ọ̀sẹ̀ yìí or this week, àjàgà máa já. yoke shall be broken. Ìdè máa tú. And there shall be deliverance from Wà kúrò bondage. lójú kan. You will leave that stagnation Ohun tó program. ń pè ní ojú kan. What they call Ohun tó stagnation, burú ni. it is what is very bad. Ohun tó burú ni. It's what is very bad. Ọ̀pọ̀lọpọ̀ wà ní ojú kan Many are in a position láti bí ọdún márùn-ún, in for almost 5 years, ọdún mẹ́fà over 6 years, kúrò lójú kan. it does not move forward. Iṣẹ́ rẹ̀ ò kúrò lójú The kan. work is not moving forward. Ìgbéyàwó ò kúrò lójú The kan. marriage just stagnates. Mo kàn ń gbàdúrà lóru. I am praying in the night. Ẹ̀mí Olúwa sọ fún mi pé The Spirit of the Lord told ọmọ me, ṣiṣẹ́ my son, walk lórí ohun tá à ń pè lẹ́mí ojú kan. on what we call the spirit of stagnation. Ọ̀pọ̀lọpọ̀ ayé ló wà ní ojú kan. Many lives have been stagnated. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló wà lójú kan. Many work has been stagnated. A ní bíi 2014 or 2015 2014 or 15, mo wà thereabout, mo wà ní US. I was in US. Mo rí bàbá kan wá bá mi, mo ṣe kánsẹ́lì fún wọn. I met a man and he came for counsel. Ó ní dáàdì, He said, ó Daddy, lóun ti wà nílùú láti 22 years. said, I've been in this country for 22 years. Kò níyàwó, No wife, kò níwèé ìgbélú, there is no stay, kò níṣẹ́. no job. Mo ní ẹ̀sà 22 I years. said 22 years in this place. Ẹ̀dẹ̀ wà nílùú yìí. And you're in this place. Agbára kan dá yín It dúró. is the power that stagnates you. Ẹ̀mí ojú kan. That is the spirit of stagnation. Tú sílẹ̀. Deliverance. Bó ṣe ń darapọ̀ ẹ̀jọ̀ máa As ṣí you are joining àmẹ́sẹ̀jì us, o. try to share the Máa message pe àwọn ènìyàn wa wọlé. and call and let our people join Kí us àwọn as náà lè well. máa darapọ̀ mọ́ So wa. they can join us as well. Ìtúsílẹ̀ Deliverance kúrò nínú ẹ̀mí ojú from kan. the spirit of stagnation. Ọ̀pọ̀lọpọ̀ ayé ló wà There are many lives ní ojú kan. that in a stagnated Wọ́n bí place. kankan wá wà tó dẹ́rù bà mí. There's something that makes me to Tí afraid mo fẹ́ kẹ́ ẹ̀ dìmú that I láàárọ̀. want you to hold very well this morning. Ìyá, The mother, bàbá, father, ẹ̀gbọ́n, and the siblings, àbúrò, the younger ones. gbogbo wọn lè wà lójú kan. It's possible for everyone to be in a stagnant period. Kí wọ́n dá gbogbo wọn dúró sójú And kan. they can make them to be at the stationary, at the spot. Ayé a máa dá ìyàwó àti ọkọ It dúró is sójú kan. possible that they stagnate husband and wife, Tí ìkankan ò ní kúrò lójú kan. and none of them will move Tó forward. jẹ́ pé ayé ojú kan ni gbogbo wọn máa dúró They sí. will all just always be living a stagnation Wọ́n life. máa gbé ìgbé ayé ojú They kan. will be living a stagnated Ẹ̀rí life. tí mo fẹ́ mú jáde láàárọ̀ You yìí. will see what I want to bring out Ibi this tá a fi morning bẹ̀rẹ̀ bí lẹ́sìn wa. as a point of contact we are using as our Ibi lesson. tá a fẹ́ fi bẹ̀rẹ̀ bí lẹ́sìn. What you want to use as a Torí lesson. pé ọ̀sẹ̀ yìí máa lágbára This pọ̀. week will be A powerful. máa mú ayé ẹ̀yin kan You will live, take some life láti inú òfo from emptiness sí inú ògo. to glory. A máa mú ayé You ẹ̀yin kan will release some life kúrò nínú ìbànújẹ́ from sorrow sí inú ayọ̀ to lọ. joy. A máa mú ayé àwọn You will ènìyàn deliver some life kúrò nínú ìjákulẹ̀ from failure sínú ayé ìṣerere. to a victorious and prosperous A máa life. mú ayé ẹ̀yin We kan will remove some life kúrò nínú ẹkún. from crying, A máa weeping, mú lọ sí inú ayọ̀. to a glorious joy. Nítorí wípé Because ẹnu Olúwa ni ó ti jáde. this is the word of the Lord. Nítorí pé èyí gangan nìfẹ́ Ọlọ́run For fún this mi. is the will of God for you. Ẹ jẹ́ ká wo ìdílé kan tí wọ́n so gbogbo wọn mọ́lẹ̀ Let's look at the family that they were tied down in a place nínú ìwé mímọ́. in the scripture. Luke chapter 19 Luke 19, verse 30. verse 13.
wípé yes ẹ lọ ìletò tí ó kọjú sí yín. ẹ máa gbọ́ o, ta ló ń sọ̀rọ̀ níbí yìí? Who is the person speaking in this place? Jésù ló sọ̀rọ̀. Jesus is the one that is Ó fún speaking. àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lágbára. He gave the disciple power. Ó fún wọn ní àṣẹ. He gave them authority Irú èyí tí a fún mi láàárọ̀ that have been given this tí morning a lè tí n fẹ́ máa lò léyìn lórí that I gbogbo want to ọ̀sẹ̀. use in this week. Tí mo tún gbà pé ìwọ náà ló tó lẹ̀rí ọ̀sẹ̀. And I believe this testimony of this week is for you. Ọmọbìnrin kan ó sẹ́ndì mẹ́sẹ̀gì sórí mẹ́sẹ̀njà mi báyìí. A woman sent a message on my messenger. Ó ní dáàdi ẹ ṣé sà. Said, Daddy, I'm Ó ní grateful. òun Thank ti rí you. iṣẹ́ o. I've seen Nínú the àdúrà work. tí a jọ ń gbà yìí. The prayer that we just started Ó praying. ní òun dẹ̀ aṣọ yín. And I'm assuring you, Bàbá ẹ̀ lòun máa gba owó first salary. I will be going to collect my first salary. This is Wọ́n wá sọ àwọn kankan bẹ́ẹ̀. She now says some things. Ẹni ò níyẹn láti máa I sọ. don't have to share that one Ṣùgbọ́n with tí mò you. ń sọ fún wọn ni pé What I'm telling àwọn kan ló you is this. lẹ̀rí ọ̀sẹ̀ tó kọjá. The people, the Láàrin testimony ẹ̀rí of wọn yẹn last náà ó yìí máa ṣiṣẹ́ wọ̀ week, ọ̀sẹ̀ and yóò. some of their testimony will Ṣùgbọ́n mo sọ pé manifest. àwọn kan láàrin 24 hours. And that's some for within 24 Láàrin hours. 74 hours. Some 74 hours. Láàrin 7 days. And some at Láàrin 7 14 days. days. And some Láàrin within 21 days. Within 21 Láàrin days. 30 days. Within 30 days. Láàrin 41 Within days. 41 days. Ìyẹn ọ̀tọ̀ ni wọ́n yẹn o. That one is a separate Àwọn case. ìmíràn àwọn ìkórìtà àwọn ẹlòmíràn rẹ̀. And this another judgment for some people. Tí ọba mi fẹ́ràn lọ́wọ́. That my king wants to Jésù help fi them. ọ̀rọ̀ rẹ̀ rán mi sí iná náà. Jesus gave me word to Bí you ó ti rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. as he has sent his Ó disciples. wí pé He said, saying, ẹ lọ sí ìletò. go here into the Iye village. ẹ̀ka díẹ̀ sí. nígbà tí ẹ̀yin bá ń wọ̀ ọ́ lọ Tí ẹ bá ti ń wọbẹ̀ lọ. ẹ̀yin yóò rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so Yes, tí ẹnikẹ́ni kò gùn rí yes, ẹ tú Yes. kí ẹ sì fà á wá. ẹ tú kí ẹ sì fà á wá. Release the cord and bring it. Ṣé ẹ rí kẹ́tẹ́kẹ́tẹ́ yìí? That cord, Kì í ṣòro nìkan ló wà bẹ́ẹ̀. he is not the only one that is in that Wọ́n place. so mọ́ bẹ̀. It was tied down. Wọ́n so ìyá rẹ̀ The mother was tied down sí ojú kan. into his spot. Ẹ gbọ́ ìyẹn ènìyàn. Listen, Ẹni tó bá wà lójú kan. anybody that is in the stagnation Nǹkan tó bá period, rí ló máa jẹ. he only see whatever he can. He will only eat what he sees. Ohun tó bá rí ló máa wọ̀. He will only wear what he sees. Ẹni tó bá wà lójú kan. Anybody that is in a position, Ayé a máa fi wọ́n lo ẹrú. they will just use them as a slave. Ẹni tó bá wà lójú kan. Anybody that is in a stagnating A máa gbé period, ìgbé ayé kò lọ́la he rere. will just live a life that has no future. Ẹni tó bá wà lójú kan. Anybody that is in a position, A máa ṣerú àwọn tí ò ní ògo tó. he will become a slave to the people that doesn't have his own kind of glory. Ẹni tó bá wà ní ojú kan. Anybody that has been Tí stagnated, ẹ bá rí graduate tó wà lójú if you kan. see a graduate that has been stagnated, A lọ máa bẹ messenger wá jẹ́ ìyàwó he mi. will begin to beg a messenger to be called to come and be my wife. A lọ máa bẹ messenger wá jẹ́ ọkọ He mi. will now begin to beg the messenger to be his husband. Ẹ̀bẹ̀ ni o. He will be begging the Nítorí person pé ayé ẹ̀ wà lójú because kan. his life has been Tí ẹ bá stagnated. rí ayé ẹni tó kúrò lójú kan. If you see the life of somebody that has been delivered from Ẹ rí stagnation, primary six holder. you see a pharmacist holder, A máa darí àwọn graduate. and he will begin to control the graduates. A ní ohun ògbóyìnbó ṣùgbọ́n ilé iṣẹ́ mi lẹ́wà So èmi you are ọ̀gbọ́n seeing yín. in my company, I am the one that is taking care of you Nítorí pé ayé rẹ̀ kúrò lójú kan. because his life has departed from his Torí pé ayé spot. rẹ̀ wà ní ojú kan. Because your life has been stagnated, Òun ló fà á That tí is the o ṣe ń reason. ṣerú àwọn tí ò yẹ kó you ṣerú. are now being a slave to people you ought not to be a slave. A fẹ́ mú wa kó lójú kan. We want to deliver you from Àná stagnation. mi sí period. yín lónìí. I'm sent to you A this sì tún rán mi morning, sí yín lọ́sẹ̀. and I'm sent to Láti you pé this ká week jọ gbàdúrà so that we can pray kí ayé together, yín kó kó lójú so kan. that your life can live a Ó spot. pẹ́ tó ti wà ní ojú You kan. have been in a spot Ẹ for a gbọ́ long ntínú time. mi ń dùn sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ The wòlíì. reason why I'm so happy for Ní this pé source of iye prophet, ọ̀pọ̀lọpọ̀ yín ti wá ń ṣí. your understanding is now opening. Ṣé rí ẹni àwọn tó gùn ò lè ṣẹ́ fún? People that they cannot have victory over their Ní àwọn tí battle, iye wọn ò ṣí. they are the people that they are ignorant. They Ó are ní iye having wọn reprobate mind. ogun yẹn ra wọ́n níyè. That battle has put them into reprobate mind. Ṣẹ́rẹ́ ni tógun bá ti mú tó ra níyè. Anybody that has been conquered with the battle and his mind has been reprobate, Kí ogun tó lè ṣẹ́ nínú ayé before wọn, the battle can be over in their life, ó máa ń pẹ́ it púpọ̀. will take a long time. Tàbí ṣẹ́rí àwọn tí ó bá tó wà nínú ogun. The people that are in battle Tá tó gbọ́n ju ara wọn lọ and nínú they are ogun. even still wiser than themselves in their battle, Àwọn yẹn máa ń pẹ́ ní ojú kan. they will stay long in stagnation. Àwọn ẹlòmíràn náà There are some tí wọ́n people, bá tó nínú wọ́n dá wọn dúró sójú kan ò tí èṣù tó wá yọ̀ǹda ẹ̀ ní ìjọra ẹni lójú sí even now they have been stagnated into his word. Devil also pushed the spirit of pride in their life. Wọ́n á máa Arrogancy. pẹ́ ní ojú kan. They will study in his words. Wọ́n á máa pẹ́ ní ojú They kan will púpọ̀. stay long in his spots. Àwọn tí ènìyàn bá ti ń jọ lójú. People that they don't honor others. Kí ni wọ́n ń sọ ìbáyìí? What is he saying? Kí ni wọ́n ń sọ What ìbáyìí? is the meaning of this thing? Àbáṣọ yẹn ti tún dé The nísìnyí. pastor have started again. Dóò Nígbà mìíràn,
àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé lónìí What is happening kò today? fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó lísìn sí ọ̀rọ̀ No, náà. he doesn't want people to listen to God's words again. ó ti ṣẹlẹ̀ sí mi náà rí It has happened to me as well. nígbà táyé mi náà wà lójú kan. When my life was èmi náà ti stagnated, wá mi ò mọ̀ pé mo ti wá ràn lọ́wọ́ lọ́dọ̀ èṣù. I never knew that I've gone to the devil for help. ọ̀dọ̀ èèyàn ọlọ́run ni mo rò pé I mo lọ thought sí. I went to the for the people wọn náà máa mú of mi God. lọ sórí òkè They said méjì. they would take me to 7 èrò mountains. ọkàn wọn ní pówó wà lọ́wọ́ mi. They thought I had money, ṣùgbọ́n kò sí. but I don't have wọ́n wo money. aṣọ tí mo wọ̀. They look at my bóyá òun clothes. ló jẹ́ kí ọkàn mi kó máa wà lára àwọn tó bá níṣòro That púpọ̀ is the pẹ̀lú reason. ọ̀nà. I think that is the reason why my mind always keep to the people that are in the bóyá problem. torí pé àwọn ìrírí tèmi náà ti rí àwọn ìlà kọjá. Peradventure, because of my past experience, tó jẹ́ kí ọkàn mi náà máa ń wà lára ẹni tó bá ní ìṣòro. I always feel for those people that have nítorí problems, pé èmi náà ti rí ogun rí. because I have encountered battle and problems in wọ́n my ní kí n life. sáyé orí òkè nígbà I was asked to run small mountains bí 7 a máa mú times. mi lọ orí òkè They will nígbà take me to 7 mountains, ṣùgbọ́n èmi máa san gbogbo owó o. but I will take care of their àtọwọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run. and the servant of God that will go together. mo ní ẹjọ́ sàṣẹ́ ẹni tó ń ṣe dúró yìí As you are looking at me, àti ilé àtìta home and abroad, mi ò ní àná kankan jẹ́ abroad rẹ̀ mi ò lówó sí at abroad. home and when I leave home and presently now, mi ò ní ju 3-5. I have just 3,500. wọ́n ní olúwa ní kí n lọ gba gbogbo ẹ̀ wá. God said I should go and withdraw the torí money pé mo fẹ́ àyípadà because I want a change. mo fẹ́ kúrò lójú I kan want to leave my Mo sì state sá eré lọ. foundation. I ran, mo lọ gbà. I withdrew the nígbà tí money. mo mú dé When I brought the money, wọ́n gbà á lọ́wọ́ they mi. collected the money wọ́n from ní me. kí n kúnlẹ̀ They said I should kneel pé down. olúwa ní kí n kán tó àdúrà yẹn gbà. God said they should change the ó prayer. túmọ̀ sí pé olúwa náà máa rí wáìnì. God also, it means God rewind. wọ́n rí wáìnì àdúrà They ọlọ́run. now rewind the prayer they want to àwọn ní offer ọmọ me. Say, sọ́nà son, lọ́n sọ pé iṣẹ́ nìyẹn ti yá. God said your work has started. pé kí n yí ṣọ́ọ̀ṣì nígbà méje. Just turn around the church 7 times. mo gbàgbọ́ I believe. ṣùgbọ́n But àwọn wòlíì méje tán náà máa tẹ̀lé mi lọ àwọn orí òkè yẹn kò sí kankan nínú ṣọ́ọ̀ṣì nínú the wọn. 7 prophets that said they will follow me to the 7 mountains, they are so not around. ṣé èmi náà ká ní pé mi ò gbàgbọ́ If I don't believe, pé mi ò mọ ọlọ́run if I don't know èmi náà God, lè darapọ̀ mọ́rú yín I can also wọ́n join rú you. ọ̀pọ̀lọpọ̀ tó sọ pé kò sí More pásọ̀ the mọ́ category that kò there sí is no wòlíì pastor, mọ́ there is no bọ́ nínú prophet. kò sí yẹn sẹ́ But inside òun there wà is ṣú no ọ̀rẹ́ prophet. wípé àwọn kan ìwà tó lù wá rán There are people that God has sọ sent. mí ni àwọn tí wọn ò ní tí ó máa ń pẹ́ wọn kan tó kó lójú kan àwọn tí wọn ka nǹkan sí The mọ́ people that they will stagnate in their problem for long, they don't count something, they don't àwọn tí value it. ogun ti sọ wọ́n dìdàkudà. Battle has turned their life to another so thing. mo fẹ́ kẹ́ máa ṣe rí àwọn pọ́ìntì kankan máa wà nínú ọ̀rọ̀ mi tó máa ń lágbára There are púpọ̀. some point out of my word that is always bí powerful. a ṣe rán mi nìyẹn That is how I'm so ó dẹ̀ saying. máa wù mí kó máa dìímú I will always want you to hold firm to kó those kó words. kó máa mú Be kankan tó cogent point. Hold it ní very àkójẹ well. plan pé òun ò lè wo Facebook mọ́. Something I don't have time. I can't look at mo ti sọ Facebook fún yín again. náà nígbà kan I've told you nígbà tó bá máa sometimes. yá lórí Facebook Even on the Facebook, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ máa wọlẹ̀ a lot of them will go down. ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin ẹ̀yin ọkùnrin gan ẹ ò ní lo Facebook mọ́. Even you men and women, you won't use Facebook again. ẹ nílò ẹ tún lo nǹkan mi You start using another thing. kí nìdí Why? torí pé ẹ máa rí i pé orí àwọn kinní wọ̀nyí èṣù àwa tó wọbẹ̀ lọ. Therefore, also we also walking through those things that we're talking àwọn about. áńgẹ́lì èṣù náà ó tún wá wọbẹ̀ The lọ. angel of the devil will also penetrate. yóò tún dàbí ṣọ́ọ̀ṣì. It will now become Mo ń like sọ church. tẹ́lẹ̀ nìyẹn. I'm prophesying. ọ̀tẹ́lẹ̀ lẹ máa pè We will just say it's a joke. jẹ́ àpé lónìí náà báyìí Today, ọ̀pọ̀ ṣọ́ọ̀ṣì èèyàn ò lọ mọ́. there are many people are not going to church again. ọ̀pọ̀dọ̀ pásọ àwọn èèyàn ò lọ bẹ̀ Many mọ́. are not going to pastors kí ló again. fà á Why? nítorí wípé Because onírúurú ti wọnú ìjọ. there are a lot of multitude that has entered the church. èṣù ti wọnú ìjọ. The devil has penetrated the church. àwọn tí ẹ̀mí nìkan ló ìkù tó. It's only the spirit field that has ẹ bá bá àwọn standing ẹlòmíì in Christ. pàdé wọn á ní láyé àwọn ò lè wọ ṣọ́ọ̀ṣì. And if you encounter some people, they will tell over their dead body, they can never enter to the church again. nítorí pé Because láìlọ́n náà fi gbógun wọ ṣọ́ọ̀ṣì. They enter the church with their battle with inside the nylon bag. tírélà náà fi gbógun padà And they wọlé. departed from the church with a big glory of problems. so ọ̀pọ̀lọpọ̀ náà ti wá wo pé bẹ́ẹ̀ kò lè sí ìránṣẹ́ Ọlọ́run. Likewise, the others have believed that there cannot be jẹ́ servants sọ of fún ọ bó God. bá tẹ sọ pé kò sí ìránṣẹ́ If you Ọlọ́run say there is no servant of ṣé God, kò sọ Ọlọ́run. is there no God? ìbéèrè mi nìyẹn. That is my question. náà tó bá wá mọ̀ wípé Ọlọ́run If wà you believe that there is God, kí ló dé tó fàyè rẹ̀ fọlọ́run. why can't you give your life to God? tó bá fàyè ẹ̀ fún You Ọlọ́run can give your life to pọ́sibú God. sẹ́ kó má mọ̀ pé àwọn ẹni ẹ̀mí yìí wà. It's not possible for you not to discern that their spirit ohun filled tó ń ṣe people. ọ̀pọ̀lọpọ̀ ni pé àìnígbàlà
What happened to many people? They are not safe. tó o bá save If you're talking about them in Bala, wàá rí i pé ó máa ṣòro fún ọ láti mọ àwọn ẹni it tí a ti is gbà. difficult for you to discern people that have been saved. ṣé n sọ fún yín Let me tell you, ọ̀tọ̀ ní ìpè ọ̀tọ̀ ní ìgbàlà. there is a difference between salvation and calling. Ìgbàlà fún ara rẹ̀ gan ìpè ni. Salvation itself is a call unto itself. so ìpè pé a pe ènìyàn kan ara níṣẹ́. That somebody is called and he has been sent out. Ọlọ́run lè rán kẹ́tẹ́kẹ́tẹ́. God can send a call on errand. ìpè náà ni. That is also a so call. ìyẹn ò túmọ̀ sí pé bí Ọlọ́run ṣe lo kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn pé ó a pè sí ìgbàlà. It doesn't mean the way God send that call is not called to salvation. ìpè sí iṣẹ́ nìyẹn. That is a call to service. so a pe àwọn ẹlòmíràn ìpè Some, sí iṣẹ́. we call them to service. so èṣù máa ń pè èèyàn. Devil can also call Ọlọ́run ń someone. pè èèyàn. God calls so people. tó o bá wá wà nínú ẹni tó o bá If you are tí wọ́n not- bá ní ìpè sí ìgbàlà. If you don't have call to salvation, wàá rí i pé o ò lè mọ ìpè o ò lè mọ ìpè sí àwọn tí o ò lè mọ àwọn tí Ọlọ́run pè. you won't be able to discern the people that God has so called. tó bá ní ìpè sí ìgbàlà. If you have a call to wàá mọ salvation, àwọn ẹni tí a pè sí ìgbàlà tí a sì tún pè sí iṣẹ́ you ìránṣẹ́. know the people that has been called to salvation at the same time called to the service of God. wàá dẹ̀ mọ àwọn ẹni tó jẹ́ pé èṣù pè wọ́n ó tún pè wọ́n náà fún iṣẹ́. You also know the people that the devil has called and he has called them to service as well. ṣùgbọ́n níbi tó dé lónìí But at this junction tí in o bá life, fara balẹ̀ if you dáradára are not listening and yóò ṣòro fún ọ patiently, láti mọ àwọn tí a pè sí ìgbàlà tí a sì tún pè sínú you will iṣẹ́. find it difficult to discern those who are called to salvation and to service. so tó bá wà ní ojú kan If you are in a stagnation o ní noise, ìpè sí ìgbàlà. you need call to ọmọ salvation. kẹ́tẹ́kẹ́tẹ́ tá à ń sọ̀rọ̀ Look nípa at the court we are talking about. ìyá rẹ̀ wà lórí ìṣó. The mother is on has been tied to òun his wà foot. lórí ìṣó. It also has been tied. now number one àkọ́kọ́ pé We first and foremost we call the court ìpè sí ìgbàlà as a call to àwọn salvation. èèyàn ló kọ́kọ́ lọ pè. It is the people that go and call the àwọn èèyàn yẹn ò gun orí ẹ̀. the people did not climb the nígbà court. tí a pè sí ìgbàlà When we call them to Níyẹn kẹ́tẹ́kẹ́tẹ́ lásán. salvation, the ordinary court. ẹ máa rí nísìnyí ẹ bá ní ká díẹ̀ sí bọ̀dá yes. bí ẹnikẹ́ni bá sì bí yín pé ẹ máa wo bí ẹnikẹ́ni bá bi yín pé yes, ẹ̀jẹ̀ tí ẹ̀yin fi ń tú u kí ló dé tí ẹ fi ń tù kí ẹ̀yin kí ó wí báyìí pé ẹ wí báyìí pé olúwa ní í fi ṣe iṣẹ́ rí báyìí Can you see it? ìpè sí ìgbàlà That àkọ́kọ́ is nìyẹn. the first call. tí ẹnikẹ́ni bá bi yín pé If anybody asks you, kí ló dé tẹ́ fi ń tù why are you losing this call? ẹ sọ fún wọn wípé Tell them olúwa ní fi ṣe. God has to eléyìí of ni it. ìpè sí ìgbàlà. That is a call unto salvation. so ìgbésí àkọ́kọ́ rẹ̀ náà ni pé ká kọ́kọ́ pè ọ́ sí The ìgbàlà first step is that you have to call to salvation ká tó pè ọ́ sí iṣẹ́. before you will be called to service. so ká tó wá pè ojú kan tó wà á pè é kúrò ńbẹ̀. That donkey where he was, we called him from that place. ṣé bìlí pé ìyá rẹ̀ kò halẹ̀ mọ́ wọn pé ẹ mọ́ tù lọ. Do you know the woman that son said they should not release it, lose it? òun dúró ó yọ̀ǹda ara ẹ̀. But he willingly is tí wọ́n náà bá fẹ́ himself. kúrò lójú kan sàn. If you want to free from stagnation, o nídìí pé kí wọ́n fún ara rẹ̀ you also personally kó o gbọ́ ìpè hear the call irú eléyìí tá à ń pè ọ́ sí that you wàdà. are being called at this kó kọ́kọ́ moment. rí ara rẹ̀ pé kó gbé ayé ẹ̀ lórí òtẹ́ tó ní oṣù. You have to weigh your life very well. age of 45 At the age of 45, no husband there is no husband, no wife there is no wife. ojú kan ló wà. You are in a à ń stagnation. pè ọ́ báyìí. You are being called o now. graduate láti 7 years You are 5 a years 6 graduate years of 5, 6, 3 7 years. years, 7 years, kò síṣẹ́ and you don't have a o job. kàn ń rìn kiri ni. You are just roaming tí bá about. ti fẹ́ báwọn ará ilé mi ṣe And I want to joke with my people. màá ní ọ̀gá o lẹ́bi You are not to be blamed. ilé iṣẹ́ kásùkájí Nigeria Enterprises You are ló in wà. a company of just sleep and wake up Nigerian enterprises. ẹ̀yọ́ bóyá kásùkájí London UK Enterprises náà. Maybe you as well, you are only just sleeping, you are waking up company enterprises. ẹ̀yọ́ kásùkájí Wake up. USA Nigeria Limited Maybe àbí USA Limited. Maybe USA Limited. bóyá irú ẹ̀ náà ni wọ́n And náà I ṣe. bet you find yourself bóyá in that shoe. kásùkájí ní London lamẹ́ríkà ní Europe náà ní ilé iṣẹ́ tí wọ́n náà The wà. company you have is that you just sleep, you wake up in Europe, in London, ọkàsùnká jẹun or you just sleep, you eat.
Nigeria Enterprises That is wọn kàn ilé iṣẹ́ kan tí wọ́n that ní. is their own so company. bẹ́ẹ̀ náà ni ayé ọ̀pọ̀lọpọ̀ tó dúró sójú kan Likewise, the life of people that they are in a ojú stagnation. kan yẹn ló dúró sí You are bẹ́ẹ̀. in a so stagnation. ìpele léyìí láàárọ̀ This is a call this àwọn ìpè tí morning. máa máa pè yín sí láàrin ọ̀sẹ̀ The díẹ̀ call yìí that I will call you to this week. pé o gbúdọ̀ kúrò lójú kan You must depart from this o spot. gbúdọ̀ kọ́kọ́ rí ara rẹ bí ẹni tó wà lójú You kan. have to see yourself that I am stagnated. òótọ́ ni mo sọ fún ọ I'm telling you the ọmọbìnrin truth. kan rí mi lánàá A ó lady ní saw me dáàdi ó lóun yesterday. ti dàgbà Said, Daddy, I am too old fún ìgbéyàwó for mo marriage. ní kó ti tó ọdún mélòó Said, like, how old are dáàdi you now? mo ti wọ 28 She said, I'm 28 ló years. dẹ̀ ń sọkún She was crying. mo ní àǹtí Auntie, mo ń sọ pé age of 28 you are crying at the age of 28. ó ló ti pẹ́ jù So that is too late. ó nítorí pé àwọn ẹ̀gbọ́n òun mẹ́rin ló wà wájú He said, yeah, she has 4 siblings. ó ní bí ogun yẹn ṣe mú gbogbo wọn yìí That is the way ó the ti battle dídì ìṣẹ́jú concluded. ìsà Till this ó moment, ní kò tí ì sẹ́ni kankan wọn lé ọkọ none of them ó has ní said so marriage. òun dẹ̀ ń rí pé kinní iná ló náà fi jọ wọn I now see the trait. fún that I 41 tó máa understand kọ́kọ́ rí àbí for the first 41 ojú kan tí a dá ìwọ àtàwọn ọmọ ìyá rẹ tó sí everywhere you have been stagnated and you're ojú still kan tí a there. dá àwọn ẹ̀gbọ́n yín dúró sí Everywhere your brother have been tí a lè tó stagnated dáwọ́ náà dúró and sí you also you have been ní stagnated ọ̀sẹ̀ yìí this week. ayé ẹ̀ kó kú lójú Your kan life will be in that place. ṣé Amen. ẹ rí téèyàn bá wà lójú kan If somebody is tí iye ò stagnated bá ṣe and his understanding Wàá is not pẹ́ lẹ̀ o. open, the person will stay long in that stagnation. òun ni mo ṣe máa ń sọ pé má fi ara ẹ̀ sí abẹ́ ìgbèkùn ẹ̀sìn That is why I say don't put yourself under the bondage of any religion. kí n máa wàásù fún ọ pé God time is the best If I'm telling you that God àkókò Ọlọ́run ló dáa mo jù, mọ̀ àkókò rẹ̀ ló dára I jù know God time is the bọ̀ best kì í as ṣe well. àwọn tó gun ń jà They are not the people that are facing battle. kì í ṣe àwọn tó gun ń jà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ They wá are not the people that have battle from their bíbélì ò sọ foundation. wípé àkókò ọlọ́run ló dára jù fún ẹ̀yin tí ogun ń jà láti inú oyún wá títí di ibi tó dé dúró The yìí Bible did not tell you that the people that have been confronting battle from their womb to this moment, that God's time is the best for àkókò them. ọlọ́run ló ṣe It pàtàkì is God's time is but best. èwo ni àkókò èṣù tó ń lò báyìí But why are you using devil's time now? èṣù dá ọ dúró Devil has stagnated ó you. dá ìran rẹ dúró He has stagnated your vision. kí wọ́n á dúró síbi kí wọ́n á sọ pé age of 57 I'm not telling you, I tell you, 57, kò bí ọmọ rí o no, the person doesn't have a child, kò ní ọkọ rí no kí husband. wọ́n máa wàásù sí ọgbẹ́ And àti I'm now preaching to you that, God time is the best that God's time, àkókò Ọlọ́run dára jù. ó ti ń pẹ́ jù It is becoming too late. a ò sí nígbà ayé Abrahamu We yẹn are not in the times of àti ìgbà ayé Abraham Isaki and the time of tó jẹ́ pé Isaac, èèyàn máa ń pé 40 that they can be 40 years, 45 45, kó tó máa sọ pé òun lọ lé ọkọ before the person will say he wants to torí pé marry. tó bá wọ 60 nígbà ayé If you are Abraham 60 at the age of Abraham, 70 70 ó ti years, lè bí ọmọ you can still give birth. níyẹn lóbìnrin That is as a woman. ìjọ wo lẹ gbọ́ nínú ìtàn báyìí ní Nàìjíríà How, when the last 2 years pé from the ìyá yẹn history, at the age of 70 that a 70 years old woman pé ó bí ọmọ give birth. tẹ bá tiẹ̀ gbọ́ If bóyá you ìyọ kan listen, maybe one. so kí wọ́n á jẹ́ sọ fún ọ pé ìwọ I'm ó ṣe not telling age you. of 65 o pé ní sùúrù o At the age of 65, wait. God time is the best Àwọn o Ọlọ́run ló dáa jù. mò ń tẹ̀ ẹ́ ni I'm deceiving you. ó ti ń pẹ́ jù It is coming too late. wọ́n dá ọdún sójú kan ni You have been so ní stagnated. ìṣíníyè pé Have the understanding. ó wà ní Amẹ́ríkà ó You wà are ní in London America, you are in ó wà London. nílùú òyìnbó You are in overseas. ó mọ ogun tó jà ọ́ ní Nàìjíríà The battle that ojú kan confronted náà ló you máa in dúró this sí nation, you always experience ojú kan yẹn stagnation. náà ló sì tó wà báyìí And likewise, you are still ó yẹ experiencing kí the iye same rẹ thing. kó ṣí By now, you have your understanding has to be open. Olúwa ní fi ọ ṣe God wants to make use of you. bọ̀ bólúwa ṣe ní fi ọ ṣe But the way God wants to make use àwọn of kan you, dá ẹ dúró there are some people that are Agbára stagnated kan your dá life. dúró. Some power has stagnated your tó bá life. di bóyá àwọn ọ̀la àbírọ̀lẹ́ Private venture in the evening or tomorrow. màá máa sọ nǹkan tí wọ́n ayé máa fi ń dá àwọn ènìyàn I dúró. will also shed light on what they use to stagnate one's lára life. àwọn àpẹẹrẹ táyé fi máa ń dá ní And dúró some example of what they use for stagnation. wọ́n máa ń lo owó aláǹtakùn They can use web, spider web, cobwebs cobwebs. wọ́n máa ń lò They can use that láti fi dá ènìyàn to dúró stagnate one's life. wọ́n máa ń fi àlá dá They ènìyàn can dúró use dream to stagnate one's wọ́n máa ń life. fi oúnjẹ ojú oorun dá They ènìyàn can dúró use eating in the dream to stagnate wọ́n one's máa ń life. fi ìbálòpọ̀ ojú àlá dá You ènìyàn can dúró use sexual intercourse to stagnate one's life. wọ́n máa ń fi kéèyàn máa wẹ̀ inú odò dá ènìyàn dúró They can use swimming in the stream wọ́n or the máa water wọ́n máa ń to lo stagnate. ẹ̀bùn láti dá ènìyàn They dúró can use gift to stagnate one's life. wọ́n máa ń lo igi láti dá ènìyàn They dúró can use tree to stagnate one's
one's wọ́n life. máa ń lo àpáta láti dá They ènìyàn can use rock to stagnate one's life. ṣùgbọ́n ẹ̀bẹ̀ yẹn kọ́ ni mo ti ń lọ But I'm not going to that mo place. kàn mo yìí sọ fún yín ni pé àwọn ibi tá a máa ṣiṣẹ́ I'm just déédéé telling nìwọ̀nyí you, these are so the kó lè areas mọ̀ of bí ó practice. ṣe tún ní ìpinnu lọ́sẹ̀ For you to make up your mind. torí this week. àtúnrán mi sí ẹ̀yìn kan lọ́sẹ̀ I'm sent to some tó people jẹ́ this pé week ayé yín by fire by force that by fire by force your ayé life, ẹ̀ gbúdọ̀ kú olójú kan your life must leave stagnation. ṣùgbọ́n àwọn tó máa ń kúrò ń bẹ̀ But the people that will leave wọ́n á stagnation, gbọ́ spirit, ìpè they will hear the call. ìpè sí ìgbàlà náà wá Call to so salvation. èmi náà ń pè ọ́ sí ìgbàlà náà I'm calling you to àwọn salvation. tó bá ní ìgbàlà wọ́n máa ń sọ̀rẹ́ndà gbogbo ẹ̀ People that have salvation, they surrender all. wọ́n á sọ̀rẹ́ndà ayé They wọn will surrender their life. ó máa ń jẹ́ kó ìsì fún wọn It will be easier for láti them. lè jẹ́ kó rọ̀ wọ́n lọ́rùn It will become easier for so ó them máa ń lè jẹ́ kán lè so gbàdúrà that they will be able to pray. ó máa ń jẹ́ kí wọ́n torí pé bíbélì pé tá ò bá ti ní ìdálẹ́bi The nínú Bible ọkàn says wa if we don't have condemnation in our mind, ó ní ìsinmi ológo lání that we have ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ kan tó kù yes àwọn tí a rán sì mú ọ̀nà wọn pọ̀n àwọn tí a rán mú ọ̀nà wọn kò wọ́n sì jẹ́ bá gẹ́gẹ́ bí ó ti wí fún wọn wọ́n bá gẹ́gẹ́ bó ti wí wọ́n yes sì ti ń tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà bí wọ́n ti ń tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ àwọn olúwa rẹ̀ bi wọ́n pé àwọn olúwa rẹ̀ yẹn ni pé ìyá ènìyàn lè dé ènìyàn It's possible for mother, someone's mother to tó bá sọ pé die. olúwa ènìyàn He said the Lord of the ó owner. jẹ́ ẹni tó ní That means the person that owns ṣé o mọ̀ that pé thing. ìyá ènìyàn máa ń dá yẹn It's dúró possible for your mother to put you into sọ ẹ pé bàbá stagnation. èèyàn máa ń dá yẹn dúró Your father can make you to be stagnated. ẹjẹ́ mú yín lọ síbẹ̀ yẹn Let me take torí you to olúwa that rẹ̀ tán dárúkọ bẹ́ẹ̀ place. ni The Lord they mentioned. ó pẹ́ tí mo ti máa ń sọ̀rọ̀ ẹnìkan bọ̀ ẹ̀ kíyèsí màá wá sọ ìtàn rẹ̀ I've fún been yín saying the stories, you have not been taking cognizance of that so story. á wà lọ gbàdúrà You are not going to pray. mo ní ọmọ wòlíì kan I have one of sons of Mo fẹ́ràn the ọ̀gá yìí prophet. púpọ̀. I love this ó máa man ń too much. ṣiṣẹ́ àlùmáńkò He does the man work. window àlùmáńkò Window. and roofing sheet He always do the profession and aluminium. so graduate ni He is a graduate mo dẹ̀ like ẹ̀ and I love ó him. máa ó fẹ́ràn àdúrà He loves prayer. àjọ máa ń gbàdúrà We pray wọ́n together. ní ọdún kan lórí òkè àánú But there was a year at the mountain of mercy. ó wá ti lọ síbi December period It was going towards December period. ó wá gba fóònù lọ́wọ́ àbúrò He ẹ̀ collected phone from ó his pe àbúrò brother. ẹ̀ pé kí n máa gbàdúrà He said I should pray for his brother. mo wá gbàdúrà I not pray for the person. but mi wá lè gbàdúrà yẹn I tọkàntọkàn was unable to pray it kí wholeheartedly. ni ìdí tí mi ò ṣe lè gbà tọkàntọkàn Why? òun ni pé It is. mo rí pé ẹni yẹn ló ń lo nǹkan tó yẹ kó lò It is the person that is using what he ought to kì í use. ṣe pé bọ́ọ̀ì yẹn ló gbà lọ́wọ́ ẹ̀ It is not the boy that collected it directly. ìyá from rẹ̀ him. ló gbà fún It was the mother that collected the mi ò something. wá mo kàn gbàdúrà bí ẹni dúpẹ́ jẹ́ pé wòlíì kọ́mọ́dé pẹ̀lú yóò tún lọ rú ọ̀tá ọmọ ọ̀tá ọ̀rẹ́ rẹ̀ So lágbára they won't be able to go and give that person power wọ́n again. tán pè lọ́rọ̀ wòlíì òtítọ́ nìyẹn That is a true prophet. torí ò lè rí i pé ẹni ló ń lo nǹkan ẹni This person is using this thing. ṣé that belongs to ọ̀pọ̀lọpọ̀ him. tó dá yín dúró lẹ fẹ́ràn jù Many people that stagnate your life, you love them so much. so believe pé pásọ lè dá yẹn You dúró know, it's something for a pastor to Only stagnate lè one's dá life. yẹn dúró. A prophet can stagnate one's Oníṣòro. life. You have the wọ́n dá ọ problem. dúró sínú chọ́ọ̀chì torí owó tó wà lọ́wọ́ ẹ̀ Because of the money, they stagnate you in that church. torí ìwúlò rẹ nínú Because ìjọ of your usefulness in that wọ́n lè church. fi ìran dá ọ dúró They can use vision to stagnate wọ́n your lè fi life. agbárí wọ́n lè fi dá ọ They dúró can use their brain to stagnate Kò your mọ́ bá life. kúrò ńbẹ̀. So that you're able to leave the church. wọ́n tẹ ní nàìjíríà gan wọ́n ṣe débi pé àwọn ọ̀pọ̀lọpọ̀ chọ́ọ̀chì kan kì í lọ orí òkè Even in this country, they even make some of the members not to go wọ́n to the ìdí ni pé wọn ò fẹ́ kán gbọ́ nǹkan kan tó lè mú kí wọ́n change kí They wọ́n lè don't gbàdúrà want them to listen to what that is hard. That will allow them to pray very well. wọn ò fẹ́ They don't want them to have Until access to tó that bá ti information. tán fún wọn. Until when the àwọn something fúnra wọn á wá is ṣe over, jáde they will now go out themselves. ó ti di problem lónìí It has been dó a èmi ò problem sọ fún ẹ today. pé láì dórí òkè rẹ pé ogun ayé ò lè ṣẹ́ I'm o not saying if you don't get to the mountain, Má ṣe ní your túmọ̀- problem cannot solve. With mi ò sọ fún ọ pé tó bá lọ ẹni ọ̀dà church pé ogun ayé ò lè I ṣẹ́ o don't say if you don't go to another ọ̀yìn church, kan your sọ problem fún yín cannot pé solve. ènìyàn tó dúró ti lè dá ọ dúró Someone that you are staying with can stagnate ó your lè life. kéèjì ẹ It can your life, it can cage your kó mọ́ life. bá rìn So síwájú that you won't be able to make so move mo forward. fẹ́ kẹ́ máa fi òye gbé ọ̀rọ̀ jẹ́ pé mi ò kàwé púpọ̀ You ṣùgbọ́n mo know, ka I'm ìlú not learned, mímọ́ but I know I have the contact with the Holy because mo mọ̀ pé Spirit. ọ̀pọ̀lọpọ̀ ọmọ èṣù náà ni wọ́n ní online We have the spirit of devil. They have tó yẹ pé online as well. mistake or error tó bá gbọ́ nìkan náà máa tàpù They are àwọn only- tàpù nǹkan tó lè fún wọn láyọ̀ They are only picking mistake and error. They won't so want and to give then them joy. nínú tí mo sọ mi rò pé mistake wà Out bẹ́ẹ̀ of what I'm saying, I believe there's no mistake there. so mo fẹ́ kí iye rẹ kó ṣí I want díẹ̀ the sí tí mo sọ understanding to be enlightened. so ọ̀pọ̀lọpọ̀ wọn á dá wọn dúró Many they will stagnate them. nítorí ìwúlò rẹ but Because let of me your tell you usefulness. at times ìwúlò rẹ yẹn lè expire At times your usefulness can be expiring. kí ẹlòmíràn kó dé Another person will wọn á surface. use wọn á drunk ẹ Then you'll be used and you'll be dumped. á jẹ́ kó parí That your own á jẹ́ pé
láìpẹ́ ẹ parí your life has o bówó expired. wọbẹ̀ o bọ́lá wọbẹ̀ You enter through riches and through ọ̀pọ̀lọpọ̀ honor. ló ń jáde sínú òfò padà Many go back to emptiness nítorí pé ìdádúró because of wọ́n ní stagnation. olúwa rẹ̀ wípé And the Lord says, ọ̀gá tí mo wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí the man that I'm talking ó wá ní about, prophet ẹjọ́ ẹ má kọ́ ti fóònù yẹn I don't call the phone, sir. ó ní ẹ̀lú àbúrò mi Hello, my brother. gbogbo aṣọ kò kó ránṣẹ́ sí mi lọ́dún kan kọjá The clothes you sent to me last ó ti year, gbó o the clothes is starting kọ́ máa kó now. mìíràn ránṣẹ́ You don't send me another wàá mọ̀ clothes. pé tọ́ọ̀gì ní bírọ́dà rẹ̀ You know I'm a ní town. àkí ọmọ o I will not greet you again. mo ní ọ̀gá I said, man, alẹ́ ń bá sọ̀rọ̀ yìí who are you ó talking ní àbúrò to? mi He said, ó ní my kí ni brother. qualification What mi is his qualification? ó ní school cert So he's a school start holder. ìwọ ńkọ́ What about ó you? ní graduate mi Graduate. ó dẹ̀ ń sọ pé aṣọ tó lò kù And you are ó saying jáde he ó yá used ó to- ní tẹ́lẹ̀ aṣọ tó bá lò ní London nílùú òyìnbó ní He said they use clothes. Sweden bí Dublin. Dublin They bí use clothes aṣọ in tó lò Dublin. ní Dublin They pé use clothes. àbúrò original aṣọ ló lò He bẹ́ẹ̀ used original pé clothes. ní Dublin pé aṣọ yẹn pé ó wà òkè àwọn bàtà kan máa wà bẹ́ẹ̀ tó bá torí Dublin làbúrò rẹ̀ wà pé Dublin The brother was in Dublin. pé pé ó máa ń dá gan o There is always a good pé clothes. mo ní bọ̀dá I said, brother, àpò ìrònú ẹ̀ your thing, the way you're mo thinking, ní wọ́n ti já it has been, they tear it. ogun ti já àpò ìrònú ẹ̀ Battle has affected the way of your thinking. àpò ìrònú ẹ̀ The way you are thinking, wọ́n ti inú ẹ̀ wọ́n ti fi bẹ́ ṣọ́ọ̀bù àwọn àjẹ́ ti fi inú ẹ̀ wọ́n ti fi bẹ́ oníwòlú perforated that ṣọ́ọ̀bù àìní thinking ìrònú wọ́n ti fi inú ẹ̀ wọ́n ti fi bẹ́. and your thinking faculty is not appropriate again. mo ní ọ̀gá I said, man, mo ní látèmi lọ as from today, tó bá tún béèrè kankan lọ́wọ́ àbúrò if you ẹ̀ ask anything from this your ju brother, Ọlọ́run nìkan apart from mo God, ní mọ̀tẹ̀lé mi wọn don't follow me again. ayé aláyé ló ń gbé You are living another person's life. o graduate You are a graduate. o mú tó wà You jáde have 2-1 as your o qualification. ríṣẹ́ mo sì You fi don't ṣe see o work. kọ́ṣẹ́ You all went to O go ní and àwọn learn iṣẹ́. another. You have people working with ṣùgbọ́n you. ó mọ̀ èèyàn You know people. ìgbà yẹn ó ti ẹ̀mú gómìnà kan wà lẹ́kìtì láyé ìgbà yẹn Then there was a governor at Ogeke. ẹ̀gbọ́n ẹ̀ ní bí deputy governor His brother like his deputy governor of that. wọn ò rán lọ́wọ́ They don't assist wọ́n this dẹ̀ ń man. kọ́ ilé oríṣiríṣi And they gbà are wọ́n building a mo ní good ọ̀gá structure. síbẹ̀síbẹ̀ o wá ń pe ẹni tó wà ní ìlú You are òyìnbó now calling someone at Dublin. ó faṣọ ara ẹ̀ yá He báyìí tore his clothes. ó ní bàbá So, ó Baba, dẹ̀ ẹjọ́ mi ìfẹ́ kẹ́ fi nílẹ̀ I don't want you to leave me. mo Oh. wá ó ṣe dé So báyìí you are now jẹ́ ká arrived. gbàdúrà Let's pray. nígbà gbàdúrà After prayer, mo wá ní lẹ́yìn bí ọjọ́ mẹ́sàn-án ni after 9 days, ó wá lọlé he went home. ó dọ́dọ̀ mọ́mí ẹ̀ When he got mọ́mí home, sọ fún pé mommy said, bó ló lọ where have you gone bó to? ló ti gbàdúrà Where did you pray? òní lọ kàn mí dáríjì ọ My mind. ẹ má gbàgbé ohun tí mo ṣe mú ìtàn yìí fún yín The ni reason pé why I'm bringing àwọn this olówó rẹ̀ wí pé the owner, the Lord, nínú bíbélì náà ni from the Bible, ẹ̀sọ́ adẹ́fẹ́ tú wọn náà sílẹ̀ kó nínú ẹ̀mí ojú kan You mean kí what? ìyá rẹ̀ tàbí bàbá tàbí ọkọ rẹ̀ you may want to be delivered from the sin of stagnation, and your husband, your wife, or your mother kó wí says, pé can say, kí ta ló rán yín kílẹ̀ wú. I told you, I will tell you. màmá yẹn wí pé gbọ́ Mama said, listen, oh, nígbà kan there was a time ó ṣẹ̀ mí you offended me. ó jí owó mi You stole my money, ó dùn mí gan and it pains me. ó tún gbó mi lẹ́nu You arguing with ó me, tún wá sọ fún mi pé tó bá dára fún ọ and you are telling me if it is well with pé ò you, ní rántí mi I will never remember you, èmi Mama. náà dẹ̀ rí pé ọ̀dájú ọmọ ní And I know ọlọ́lá you are a wicked person. mo wá gbà lọ́wọ́ rẹ̀ I now collected from you. mo fún àbúrò rẹ̀ I give it to your mo brother. gbà lọ́wọ́ rẹ̀ I collected from mo fún you. àbúrò I rẹ̀ give it to your mo brother. gba nǹkan tó yẹ kó I lò collected what you Mo want fi to fún àbúrò use, rẹ̀. and I gave it to your younger Ṣùgbọ́n brother. lónìí, But today, mo yọ́nú sí ọ I forgive mo you. yọ́nú sí ọ I forgive you. ọ̀nà bẹ̀rẹ̀ sí í ṣe And fún there ọ will be a way for you. ìyá gbàdúrà The tọkàntọkàn mother pray wholeheartedly. ọ̀gá yìí nígbà ìyá gbàdúrà ẹkún ló bá padà wá sọ́dọ̀ The brother started crying. ó Weeping. túmọ̀ sí wípé It means ìyá ènìyàn lè ṣèyàn a mother, someone's mother can be mo at ní a ìyá rẹ kọ́ ló ṣe ọ́ It is not your mother. Oh. ìwọ ló ṣe ara You ẹ are the one that affect ìwọ yourself. ló ṣe àṣìṣe You are the one that made a mistake. ó mọ̀ wípé téèyàn bá ti gbó ìyá àti bàbá rẹ̀ lẹ́yìn Once you are dishonor your father and your mother, bíbélì pé bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀ honor the father and your mother, kí ọjọ́ rẹ̀ bá lè pẹ́ lórí ilé tí olú ọlọ́run rẹ̀ fi for fún you to dwell safely in the land the Lord has given so to tó o you. bá gbàdúrà If you don't pray, tó o bá múra if dáadáa you don't prepare very wàá rí well, i pé ó máa dìṣòro fún ẹ it will be difficult for kí you, ọjọ́ rẹ̀ kó tó lè pẹ́ for your tó o day bá bu ọlá fún to ìyá stay rẹ̀ long. If you don't honor your ohun tó father fún and ọ níṣòro mother, lélẹ̀ that is the reason why you òun ni have màmá problem. rẹ̀ ṣe dá ọ dúró That is why your mother ṣé stagnate kò your pé life. àárín oṣù mẹ́ta o Within 3 months,
àyípadà kan dé. A great change èmi gan happened. mọ̀ pé àyípadà dé. I know that he received a change. nígbà yẹn mo mọ̀ pé àyípadà dé. I know that he received change. mo mọ̀ pé àyípadà dé. I know he received change. amukuro lójú kan. He was delivered from bàbá èèyàn máa ń fi stagnation. èèyàn sójú kan. Someone's father can put someone in stagnation. kíní kan bí mi nínú lánàá. Something mo blessed me. ṣiṣẹ́ ìrìnsẹ́ fún ọmọbìnrin kan. I ministered to a lady lánàá yesterday. ayé burú. People are wicked. bàbá ẹ̀ fúnra ẹ̀ His own father, biological father, olódì ìbàjẹ́ ọmọ yìí. he was the one at that the age was of 14 years at the age of 14 years. ọmọ yẹn ti wá ní HIV báyìí. And the girl has gẹ́gẹ́ HIV. yẹn dẹ̀ ti wọ 31 years. And she now in ó ní òun ti marry. she said she Òun has ti bí married. ọmọ. She has child títí dèsìn till now. bàbá òun ti ń bá òun lájọṣepọ̀. And his father always still have commit morality with that lady. mo ní àǹtí I say, auntie, ní dáàdi ó ní ayé ti sùn I am. ó ní ṣe lòun fẹ́ lọ commit He suicide said he wanted to go and commit lòun suicide. gbóhùn yín lórí rédíò. And now add your voice Ní to the ọjọ́ radio Thursday. on Thursday. ó lẹ́nìkan ó lóun wá sọ pé ẹ̀jọ́ ta ní wòlíì. I said, who is this prophet? wọn náà sọ pé wòlíì àlọ́ Say prophet Allah lẹ́kìtì in Ekiti, ní Oǹdó. in Ondo. wòlíì àlọ́ ìwà lára àwọn ẹni ìpè ọlọ́run. He is still among the called. ó lóun wá mi wá servants sí of Adó God. Èkìtì. So when I came Èrò back pọ̀ to kò ráyè rí. he could, he was ó unable tún to sá wá see. sí ìlú Àkúrẹ́. She still came to Ó ní, Akure. àǹtí I said, auntie, bàbá yìí ti pa ọ́. this man has killed you. olúwa sọ fún mi wípé God told me ó fún ní ọṣẹ kan kó fi wẹ̀. she gave her a soap to bàbá take yẹn her pè bath. ní ọṣẹ àánú. The Baba called the soap of mercy. ọṣẹ tó fi wẹ̀ ní age of 14. That is the soap she used to take her òun bath. nìyá ni bàbá yẹn ti dá dúró. That is what the father used to start ó ní with. tí bàbá òun bá ń bá òun lájọṣepọ̀ ó ní inú òun máa ń dùn ju pé kí ọkùnrin mìíràn He kó said bá òun when his lájọṣepọ̀. father is making sexual intercourse with him, he always enjoy it and happy ó with dẹ̀ another ní person. HIV látara bàbá. And she contacted HIV wọ́n á ní to àǹtí the father. ọmọ tó bí ń kọ́. I said the child you ó give ní kò birth sí to, HIV lára. the child does not have ọkọ HIV. tó fẹ́ ń kọ́. What about your ó ní husband? kò ní He HIV did not lára. have HIV. mo ní báwo ló ṣe How jẹ́. come? ó ní òyìn gan lẹ̀rọ ọlọ́run fi bá That is how he's fearing God. ó ní títí di ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ This yìí week, this ó ní week. ọ̀sẹ̀ yìí ni o. I'm talking about this ó ní week. ọjọ́ tó tí bàbá òun tó bá òun ṣe tán yẹn lòun tún gbọ́ kọ́ọ̀lù lòun wá gbọ́ mẹ́sẹ̀gì yẹn ó ní inú ìrònú yẹn lòun wà tó ń gbọ́ rédíò ó nígbà tí bàbá yẹn bá ti bá òun ṣe tán yẹn gẹ́gẹ́ ní iye wá ṣe wá He ṣe. said after the Baba met sexual intercourse with him, his understanding will now be open. ó ní iṣẹ́ ńlá lòun ṣe o. He said, I'm doing a good job. ó lóun ní mọ́tò gidi bí mo ṣe So wọ̀ she ọ́. has a good car. ó lóun ní àwọn èèyàn tó máa bá òun ṣiṣẹ́ o. She has people working with her. ó ṣùgbọ́n tó bá ní mílíọ̀nù lónìí But if she has million today, mílíọ̀nù yẹn máa tán. the million will come down. bàbá rẹ̀ dá dúró. Look at the father has stagnated. ó ní kì í ṣe òun nìkan o. He said she's not the only one. ó ní gbogbo ọmọ yìí bàbá òun ni. All are Sorry. sibling. àánú ẹ̀ ṣe mí I pity mi ò her. mọ nǹkan tí mo lè ṣe mọ́. I don't know what I can ibi do. tó yẹ kí n ti ṣe kánsẹ́lì 2 minutes. Yeah, I have to do 2-minute mo counseling. fẹ́ spend to 10 or 15 I minutes. used almost 10 to 15 minutes. bàbá rẹ̀ dá dúró. The father has tí stagnated. iye rẹ̀ ò bá ṣí náà If your understanding àti is not rọ open, tí iye ò bá ṣí Ross, o lè pẹ́ mbẹ́ o. you can stay wọ́n ní in that olúwa room. rẹ̀ àwọn olúwa rẹ̀ wí The pé Lord said, kí ni ẹ̀yin fẹ́ lọ fi ṣe. what do you want to use? wòlíì her for? àwọn ikọ̀ olódùmarè wí pé The servant of God olúwa ní says, fi ṣe ṣé wọ́n kó èrè wọn padà. they quoted them ẹ bá mi again. kà síwájú. èyí ṣe tí ẹ̀yin fi ń tú kẹ́tẹ́kẹ́tẹ́ kí ẹ̀mí. ló dé tẹ̀ kí n tú kẹ́tẹ́kẹ́tẹ́ yes. wọ́n sì wí pé wọ́n wí pé olúwa ní fi ṣe. olúwa ní fi ṣe yes. wọ́n sì fà á tọ̀ jésù wá. wọ́n ò nígbà tó ti bá bá gbọ́ pé olúwa ní fi ṣe yẹn When they had the Lord want to use wọ́n him, fàtọ̀ jésù lọ. they loose the cord. èmi and náà give fi to Jesus. gbogbo ọkàn mi sọ fún yín pé I'm saying from my heart, sister brother sister, brother, olúwa ní fi yín ṣe. God want to make you so ojú good. kan tẹ́ wà yẹn That for is òun what ní ò you jẹ́ find kí ìran yourself. rere yín kó ti ṣe. That is why your good vision does not come òun to ní ò pass. jẹ́ kí ayọ̀ yín ó ti dé. Your joy does not manifest. ojú kan tó wà yẹn That stagnation ní ò jẹ́ kí position. èso rere kan jáde That is wáyé. why no good thing comes out jọ̀ọ́ of your ronú life. wò lónìí pé o wà lójú kan. Think very well that you are in his àwọn spot. àbúrò ẹ ti bí ọmọ. Your sisters have given ìwọ ò birth. tí kúrò ní ilé parent You are still staying with your ní parents. ìsọ pé kò dára. I'm not saying it's not good. ṣùgbọ́n though. ẹlòmíràn jẹ́ kí iye rẹ̀ kó ṣí kó rí mọ̀ wípé ojú kan ló wà. Let your understanding open and know that you have been rí ara rẹ bí stagnated. ẹni pé àwọn èèyàn kan ti kọjá ẹ. See yourself that others mi ò ní kó lọ have ṣe torí bypassed you. síbẹ̀ kó lọ sọ ara ẹ̀ dìkan mìíràn I'm ní not kòrò. saying because of that you go ahead and talk bọ̀ about that má thing. gbà wípé But má gbà don't kókó believe yẹn kó ra ọ́ That níyì. the battle should now put you into àwọn reprobate kan náà mind. ń gbé ní òyìnbó táyé wọn ń dà. There are people living in overseas and their life àwọn is kan ń gbé better. nàìjíríà tí ayé wọn ń There are dà. people that live in this country and their jọ̀ọ́ rí life is wípé o better. wà lójú kan. Discover that you are in ó yẹ this kí ọkàn ẹ position. ti máa wò báyìí. Your mind should begin to see látọdún it now. ìbáyìí nílùú tó wà ó ti ṣiṣẹ́ ọjọ́ méjì mẹ́ta. Since the day you are in the country, you have not
not work for 2 or 3 bóyá ní days. nàìjíríà bóyá níbìkan ó dẹ̀ ní àwọn àmúyẹ tí àwọn èèyàn ń wá kiri. And you have the qualification that people ẹlòmíì are á ló ń requesting kàwé for. ní Ukraine, ẹlòmíì kàwé ní Someone London, will say, ẹlòmíì I kàwé study lamẹ́ríkà, at Ukraine, ẹlòmíì America. síbẹ̀síbẹ̀ gbogbo ohun tó kàwọn náà See, kò wúlò ojú All kan your bẹ̀ tó wá sí. certificate does not have any value. Torí pé wọ́n dá dúró sójú kan. Because you have been Ọgbọ́n wà lórí ẹ̀, stagnated. You are wise. ìmọ̀ wà ń bẹ̀. You are knowledgeable. Ìpè sí ìgbàlà. Call to salvation. Lẹ́yìn ẹ̀ láwa pé ọ sí ìpè sí ìwúlò It sí is iṣẹ́. then you will now be called to Tó bá ti service. kúrò lójú kan, àwa pè ọ sí When iṣẹ́. you have been delivered, you will now Àìtí be kúrò called. lójú kan rẹ ló ti ṣe It ní is ìpè when sí you iṣẹ́. have not been delivered. Iṣẹ́ That's why pọ̀ ń gbòòrò. there are a lot of work outside. Iṣẹ́ pọ̀ ń gbòòrò. There are a lot of work Ìyẹn outside. nínú ẹ̀mí kan ṣe iṣẹ́ ọ̀pọ̀ nígbà Even yìí. spiritually, Tó if you bá are not kúrò working in lójú the kan, fire, if you have been delivered ọ̀pọ̀lọpọ̀ from yín wò salvation. mí ọkàn yín fẹ́ láti gbé iṣẹ́ ìránṣẹ́ mi sókè. Many of you are watching me. You have the mind to lift Ó up my wù ọ́ láti ministry. ṣe fún iṣẹ́ You are ìránṣẹ́. willing to do Ṣùgbọ́n ìgbà my tó ò sí ministry. ń kọ́, But when you don't have, ṣé màá bẹ́ orí ẹni will báyìí? I cut your head? Ṣé màá pa ẹni Will I báyìí? kill you? Nígbà tó wà lójú kan, When you are bọ̀tá bá mú ọ kúrò lójú stagnated. But kan, if you are delivered from stagnation, wàá wúlò fún mi, you'll be useful for me. wàá wúlò fún ara You'll be ẹ, useful for wàá yourself. wúlò fún ẹbí You'll ẹ, be useful for your wàá wúlò family. fún orílẹ̀-èdè You'll be ẹ. useful for your nation. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan nínú Many of you possess kò wúlò something, fún orílẹ̀-èdè but you ẹ are not useful for your nítorí pé nation wọ́n dá ọ dúró sójú kan. because you have been Kò stagnated. mọ̀ pé ìdádúró ni Do you know? You don't know it's a kéèyàn má stagnation. ní free movement. You don't have free movement. Ẹlòmíì tó ti rí ọmọ ẹ̀ kẹ́yìn báyìí Some since the last time he can sight his children, tó wà nílùú òyìnbó tí ò ní wá they Nàìjíríà are in abroad. They cannot come to this tó country, dẹ̀ ti bí Nigeria, ọmọ síbí dáadáa. and she has the person has Ẹlòmíì ti tó children 10 years 9 Some- years 12 years 9, 10, 12 years ago. tí ò rí àwọn ẹbí ẹ̀. He cannot see his Tẹ́lòmíì ti rí family. ìyá tó bí sójú The kẹ́yìn last time he saw the mother 8 years 8 years ago, 15 years 15 years tó ago, ti rí ìyá sójú. that you have seen your Kí mother ló last. fà á? Why? Wọ́n dá ọ dúró síbẹ̀ You yẹn. have been stagnated in Ọ̀pọ̀ that tó bá place. kúrò nínú ìdádúró But if you are delivered from wàá rí stagnation, pé wàá kan àwọn ìyá yẹn you lára. will see the woman. Èmi gan tí mò ń gbàdúrà And fún I'm praying for ìjọ you. mo ti rí ọ kẹ́yìn. When I die, Bí see gbogbo you. ìríra wa ní ká máa ríra lórí fóònù. We only see ourselves Kó a on máa phone. wòra wa báyìí bóyá wòra wa online bó ti ń wò Or mí. maybe you are watching me online. Ìdádúró kan ni It is a tó bá stagnation. kúrò lójú kan. If you are Ìwọ delivered from fúnra ẹni sọ pé stagnation, bàbá ẹ wá lu ọdún dé ọjọ́ méjì lọ́dọ̀ come wa. and use 2 days in our Tàbí place. kó wá sí Nàìjíríà. Or you come to Tàbí Nigeria. kémi fara sọ pé wá sí Say, I Nàìjíríà. should ask you to come to Wá lu ọdún dé Nigeria. lọ́dọ̀ mi. Come and spend your time with me. Òótọ́ mo lè èmi náà máa ń gbàlejò àwọn ọ̀rẹ́ I mi. always invite and accept visitors. Òótọ́ mo Now. sọ pé mo máa ń gbàlejò àwọn I ọ̀rẹ́. always accommodate my Tó jẹ́ pé visitors. tí wọ́n bá wá sọ́dọ̀ mi. When they come Àwọn to náà wá me, láti ìlú they òyìnbó. will come from Èmi abroad. náà sọ pé mo fẹ́ gbà yín I said, I lálejò. want to accommodate you. Inú kíṣìn mi. My kitchen, Ibẹ̀ láàjọ dúró sí. we will stay there Ẹ together. jẹ́ ká jọ dúró sínú kíṣìn We mi. will take together in the kitchen. Tábàjọ lónú kíṣìn mi tán. When we finish our kitchen, A tún jọ lọ orí òkè mi. we go to our Ẹ mountain. jẹ́ àjọ lọ orí òkè. Let's go to the mountain. Èmi náà kàn fẹ́ gbà yín I lálejò. also want to Bọ́ entertain you. tán bá wà lójú kan. If they are Tí wọn ò lè rìnrìn stagnated àjò láti and òkè they òkun and they wálé. don't have free Ẹ mọ̀ access, wípé ó léwu it púpọ̀. will be dangerous. Kì í ṣe ará òkè òkun nìkan ló wà All the lójú people in kan. abroad. Àwọn ọ̀dọ́ tó wà Nàìjíríà. There are a lot of youth in this country. 70% wà ní Nàìjíríà. 97% of Ojú our kan la wà. youth, we are Ṣé stagnated. ìbílí pé pásọ̀ máa ń wà lójú kan? Do you know it's possible for a pastor to be stagnated? Iṣẹ́ ìránṣẹ́ àkànmọ́ rìn kiri The láyé. ministry will just be crawling, Àmọ́ yìí lójú kan. just a parabolating. Ojú kan ọmọ Just ìjọ a- mẹ́wàá tó wà bẹ́ẹ̀ láti 5, 6, 7 He years. was he has only 10 members Àwọn náà ló ní mọ̀. 6 years ago, and that is all the member he has. Kò jù yẹn lọ. No other member. Kò jù yẹn lọ. No other member. Àbáṣọ náà ni. And he is also a Ojú kan ní pastor. ẹ̀mí ojú kan ní. It is spirit of stagnation. Olúwa pé wọ́n ní ọjà bá mi ka ẹsẹ̀ kan sí ká lọ gbàdúrà. Kókó àdúrà yẹn ti tó. Mo fẹ́ kó gbàdúrà dé I want to láàárọ̀ pray this kí n tó máa tó kó bó ti ń ṣe mí lọ sórí òkè lọ. Before I go back. Wọ́n sì fà á tọ̀ Jésù wá. Wọ́n fà á tọ̀ Jésù wá. Wọ́n sì tẹ aṣọ wọn sí ẹ̀yìn ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ Wọ́n náà. wá tẹ aṣọ wọn sẹ́yìn ọmọ Wọ́n sì gbé kẹ́tẹ́kẹ́tẹ́. Jésù ká. Ẹ́ Wọ́n sì gbé Jésù ká. ṣe rí báyìí kẹ́tẹ́kẹ́tẹ́ tán so mọ́lẹ̀. The cord that has been tied down. Wọ́n wá ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn lọ́ṣọ̀ọ́. They beautify the cord. Ṣé o mọ̀ pé ìwọ náà rẹwà? Do you know you are beautiful? Ọlọ́run It is true. ò lẹ́wà, You are beautiful. ológo. You have glory. Ojú kan tó wà ní ò jẹ́ kí ayé kán decorate. It is the reason you are stagnated. That's why you are not being Ó decorated. tọ́ ni mo sọ fún ọ. I'm saying the truth. Ojú kan tó wà ní ò jẹ́ káwọn èèyàn gidi kan It is celebrate. because of the stagnation that you are not being Ó ní celebrated. mò ń sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin torí pé wọ́n wà ní ojú kan. Irú ibi táwọn bá ti fẹ́ ọkọ láyé náà ti lọ fagídí fẹ́ ọkọ. Where they supposed not to be married. That's why they are forcefully they get married. in that Ojú place. kan tó wà ní It is because Òun of ló the sọ ọ́ di stagnation màmá ọlọ́mọ mẹ́fà, that you become a mother of 6 children, bàbá mẹ́fà a 6 torí husband, pé ojú kan. because you are stagnated. Ojú kan
kan tó wà ló mú kí ọkùnrin máa nà ọ́ lánàá fẹ́ fọ́ lójú. Because you are stagnant, that is why your husband was beating you like ìwọ ló another dẹ̀ ń thing. fìdí ẹ̀. You are the one that is feeding this man. ìwọ ló ń faṣọ sí lọ́rùn. You are the one that is ìwọ ló ń clothing him. fowó sí lápò. You are the one giving him torí money. pé ojú kan tó wà Because you are òun ló jẹ́ kó stagnated. fìyà jẹ ọ́. That is why he was So punishing mo you. He was fẹ́ kí iye punishing yín kó you. ṣí I lónìí. want you to have tó o bá a sí clear lójú kan understanding. mọ́ If you are not tó o bá kúrò stagnated, ń bẹ̀. if you are free, number one first thing, àwọn èèyàn á daṣọ bò ọ́. people will clothe ẹ rí i pé you. wọ́n daṣọ bò kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn. They ẹ má clothe gbàgbé the o. clothed. Don't forget, wọ́n dàbò yá ẹ̀. they did not clothe the mother. wọ́n àdàbò àwọn olówó ẹ̀. They did not clothe the òun owner. nìkan la ṣàánú fún. He was the one that was. talẹ̀ ẹni náà tó lè sọ wípé Who is that person that will èmi say lẹ́ni náà that I am the tá ó person ṣàánú fún làárọ̀. that I will have, I tá ó will mú ayé mi rejoice, kó lójú kan that I láàárọ̀. will, my life will be delivered. I am the èmi person, la ó mú ayé mi kó and my lójú kan life láàárọ̀. will be released from èmi la ó stagnation. ṣàánú fún. They will have, I will be, they will have èmi mercy la ó on me. dẹkọrétì I ayé. am the one that I will be decorated. ẹ kò yẹ kó jẹ́ pé ojú kan yẹn ojú kan tó wà yẹn ló jẹ́ kí gbogbo nǹkan rere kó máa fò ọ́ The lórí. reason why good thing is eluding you is because you are stagnated. ẹ ṣé ẹ rò pé Jésù náà tẹ́ aṣọ fún sórí You kẹ́tẹ́kẹ́tẹ́. think it is Jesus Christ that they clothed on the tó bá cross. tiẹ̀ wá jẹ́ Jésù nìwọ́ rò. Even if you think it's Jesus, Jésù wọ́n wá gbé Jésù ka orí rẹ̀. they now put Jesus on that court. àwọn èèyàn ń sọ léèmí tán bá ṣe ń sọ̀rọ̀ wọ́n á ní ogun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ That Jerusalem. he rode a court to Jerusalem. kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ní ìtàn rere. That court has a good ó testimony. yẹ kí wọn náà ní ìtàn rere. You also know you must have a good kò sí ìpẹ́jù story. fún ẹ o. It is not late for tí you yẹ bá ṣí if you have tó dẹ̀ lè understanding gbàdúrà. and you can pray. ó lè ògo Bíbélì pé ògo ìkẹyìn ó ní yóò pọ̀ ju ti The sọ. latter glory shall be better than the former glory. fún àwọn wo For who? For who? fún àwọn tó gba ìpè sí For ìgbàlà. those who accept God to fún àwọn tó salvation. rí ara wọn. For those who see tán mọ̀ themselves pé ojú kan ni wọ́n wà. and they know they are tán dẹ̀ pinnu nínú stagnated. ọkàn pé wọ́n fẹ́ kúrò lójú. And they determine they want to free from ṣé stagnation. wọn náà fẹ́ kúrò lójú Do you kan. want to free from ṣé stagnation? ọ̀rọ̀ yìí ṣé kò bí ọ nínú jù I báyìí. hope you are not getting angry. ṣé bí with mo what I'm ṣe ṣí saying. ọ níyè díẹ̀ ṣé kò dàbí pé mò ń bú ọ báyìí. I hope you are not getting offended because the way I'm opening torí your pé ọ̀rọ̀ mi understanding. ní ọ̀pọ̀ ìgbà ó máa ń le púpọ̀. At times my words always are. bàbá yìí ti mì mí lọ́kàn bí. This man has touched my heart. ó again. dára kéèyàn mì ọ́ It lọ́kàn. is better for your heart to be touched kó o lè ké pe so Olúwa. that you can call kó o on lè God, bá Ọlọ́run so sọ̀rọ̀. that you can speak to kó God. má jẹ́ pé ìgbà tí yóò pẹ́ jùlọ àṣẹfẹ̀ ké pe That Olúwa. we are going to call God when kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn we kì are í ṣe aṣọ yẹn nìkan náà free. It dàbọ̀. was not only that clothes that wọ́n was wá clothed ṣẹ́ with the ẹ̀ka wọ́n ṣẹ́ ẹ̀ka sílẹ̀. They now bring leaves. kẹ́tẹ́kẹ́tẹ́ náà kọ́kọ́ dọ̀dà fún nínú Bíbélì. If from the scripture, if they caught, they have a road for him. wọ́n They ṣe tí aṣọ take sílẹ̀. him, they lay their cloth on wọ́n the já floor. ewé sílẹ̀. They put wọ́n fẹ́ leaves kó on the rìn floor. lórí ìdọ̀tí. They don't want the cloth to walk on dirty kì í ṣe places. Jésù. Not Jesus. kẹ́tẹ́kẹ́tẹ́ lórí It lórí. was the cloth that orí walked on kẹ́tẹ́kẹ́tẹ́ ni Jésù wà. Jesus Christ was so ó túmọ̀ sí riding pé on tá a the bá cloth. mú ayé ẹ̀ kó lójú If kan. your life is delivered from á ṣe stagnation, wọn náà lẹ́ṣọ̀. you will be decorated. ìwọ náà tó bá jẹ́ pé òkè òkun ló wà If wàá I wà bẹ́ẹ̀ overseas, àwọn èèyàn á máa wá wọ́n á máa kànsẹ̀ lọ́dọ̀ rẹ̀. People will be coming to come and meet wọ́n á ní you. màmá wa. Say my mom, wọ́n á ní màmá wa. say my mother. mo máa àǹtí mi kan ní bọ́lá ṣe ń pè ní Spain. My one of my mo sisters. fún lórúkọ mo ní ìyálájé general. The Mamalaji general. òun kò ní nǹkan púpọ̀ náà tó ń She ṣe. doesn't have what ju she pé kó does. so oúnjẹ náà. She prepares food. ṣùgbọ́n àtòyìnbó àtẹ̀yàn dúdú Both black and white, wọn ó jẹun lọ́dọ̀ ẹ̀. they will eat from this nítorí pé place. bí èèyàn bá ń bọ̀ wọ́n lè kọ́kọ́ dé sọ́dọ̀ ẹ̀ kan kọ́kọ́ sọ pé ibùgbé lélẹ́yìí náà. This is home. nítorí pé ayé ẹ̀ kú olójú kan. Because our life has been kò sí free. tí ò lè sọ̀yàn dolówó. There's nothing cannot make kò you sí to tí be ò lè rich. sọ ọ́ di ọlọ́rọ̀. There's nothing that cannot make you to be èèyàn máa ń wealthy. pọn omi níta tó ń di You ọlọ́rọ̀. can fetch water and become wealthy. èèyàn máa ń ṣe mẹ́sẹ̀njà tó ń di You ọlọ́rọ̀. can be a messenger and become kílínà máa wealthy. ń di ọlọ́rọ̀. A cleaner can be wealthy tí ayé rẹ̀ ò person. bá sí lójú If kan. your life is not tí stagnated, ògo rẹ̀ ò bá sí lójú if kan. your glory is not bọ́ tí stagnated, ògo rẹ̀ bá wà lójú but kan. if your glory is tí ayé ẹ̀ bá wà stagnated, lójú if kan. your life is stagnated, gbogbo rere gbogbo tó lè wù kó wà lára. every good thing that you can kò sí have, kankan tó máa máa yọ̀ jáde. no one will bring òun joy lójú kan. because you are ẹni bá wà lójú stagnated. kan. Someone who is wọ́n máa stagnated, wà nínú ìdààmú. they always be in àdúrà dé confusion. báyìí. We are get to the moment of prayer. olúwa síwèé ìrántí kan. Lord, open the book of remember concerning me ní àárọ̀ yìí. this bí morning. o ti síwèé ìrántí kan As kẹ́tẹ́kẹ́tẹ́. you open the book of remember for the lọ court, gba àdúrà tó pray from your olúwa heart. síwèé ìrántí Lord, kan. open the book of remembrance concerning bó o ti me. síwèé ìrántí kan As you kẹ́tẹ́kẹ́tẹ́. have opened the book of remembrance for olúwa court, ní àárọ̀ yìí. Lord, this morning, bó jẹ́ ọ̀sán ló wà bó jẹ́ alẹ́ ló whether you wà are afternoon bó or jẹ́ evening, òwà ní lóòrù yìí. when you say this evening, ní àárọ̀ yìí this sẹ́ morning, ní ọ̀sẹ̀ yìí this new week, bó o ti síwèé ìrántí kan
kan As you kẹ́tẹ́kẹ́tẹ́ yìí. open the book of remembrance Olúwa for the síwé donkey, ìrántí kan mi. open the book of remembrance Mo fẹ́ for kúrò ní me. ojú kan. I want to leave this Mo fẹ́ day. kúrò lójú I kan. want to leave this Olúwa earth. síwé ìrántí God, kan mi. open the book of remembrance for me this morning. Olúwa síwé ìrántí kan mi. Open the book of Bóyá remembrance ẹ̀kọ́ concerning Jésù me. Call àdúrà the name náà of Jesus. lórúkọ Jésù lórúkọ láti Jésù. Bàbá mi àtọ́lọ́run Father, my God, ní àárọ̀ yìí. this morning, Ẹ̀sìnwé ìrántí kan book of remembrance lórúkọ concerning ọlọ́run àti me. ẹ̀mí In mímọ́. the name of Ẹ̀sìnwé Jesus. ìrántí kan Open the book of ọba remembrance áńgẹ́lì àti concerning ènìyàn. me. King of Ẹ̀sìnwé ìrántí kan Open the book of ní àárọ̀ remembrance concerning me. yìí. Ẹ tọwọ́ agbára yín. Ẹ fi síwé ìrántí kan mi. Lórúkọ Jésù. Bàbá ọmọ ẹ̀mí mímọ́. Síwé ìrántí kan ní àárọ̀ yìí. Lórúkọ Jésù. Síwé ìrántí kan ní àárọ̀ yìí. Lórúkọ Jésù. Bàbá gbọ́ àdúrà Jésù Olúwa wa. Bó ti ń darapọ̀ náà máa ṣe àbẹ̀sẹ̀ Join jùlọ. us, share the Bó o message. bá tiẹ̀ ṣe àìkan rí pé o reach 2 people. Maybe you cannot share it, make sure you reach that place too. Kó kàn jẹ́ kéèyàn méjì náà tó benefit Let's nínú do ọ̀rọ̀ agbára yìí. also benefit from this. Kó má jẹ́ ìwọ nìkan náà kó yẹ kí n máa repeat àwọn nǹkan wọ̀nyí fún I ọ. must not repeat all this. Tó bá jẹ́ ẹni ẹ̀mí gidi. If you are someone Ó yẹ kí wọn náà ti máa spirit, lè dìde fún ìgbàlà àwọn you're ẹlòmíràn supposed to báyìí. rise for the salvation of Ó yẹ others. kí wọn náà fún ara ẹ̀ kó lè máa mọ̀ wípé You're supposed to think nǹkan kan ń jáde ní China yìí. something is coming from this channel. Lord, Olúwa dìde. Lord arise. Ẹ̀mí ojú kan tó wà lára. The spirit of stagnancy in my Olúwa life, ti jáde. push it Wàá out. forúkọ You Jésù. will call the name of Ẹ̀mí Jesus. ojú kan. Spirit of stagnation. Ẹ̀mí ojú kan. Spirit of stagnation. Ẹ̀mí ojú kan. Spirit of stagnation. Olúwa bá ọ wí. Lord, the Lord could rebuke you. Jáde kúrò ní ayé mi. Jump out of my life. Ẹ̀mí ojú Spirit kan. of stagnation Nínú ayé ọmọ mi. in the life of my Ó children. yá jáde. Jump out. Ẹ̀mí ojú kan. Spirit of stagnation Nínú ayé in mi. the life in my life. Ẹ̀mí ojú The kan. spirit of stagnation Lórí ọ̀rọ̀ ìgbéyàwó. over my marriage. Ẹ̀mí ojú The kan. spirit of stagnation Lórí ọ̀rọ̀ iṣẹ́ over mi. my work. Ó yá jáde. Jump out. Ẹ̀mí ojú Spirit kan. of stagnation. Àjọ mo fẹ́ kó I want to gbàgbọ́. pray. Mo fẹ́ kó I want you to Bó pray. ṣe ń gbà yẹn. As you are Mo praying, fẹ́ mọ̀ bóyá o connect I mọ́ want mi. to know if you are connected with Wàá máa me. type a prayer Type prayer the point yẹn. prayer points. Èmi náà lè mọ̀ kó o so And pọ̀ I pẹ̀lú. know you are in Torí èmi connection gan with monitor God. yìí. But I monitor you. Ẹ̀mí ojú kan. The spirit of Ní stagnation ara mi. in my body. Jáde lónìí. Jump out. Ẹ̀mí ojú Spirit kan. of stagnation Nínú ayé mi. in my life. Jáde lára Jump mi. out. Ẹ̀mí ojú Spirit kan. of stagnation Nínú ayé mi. in my destiny. Olúwa ló bá ọ wí. God, Lord, rebuke you. Jáde kúrò nínú ayé Jump mi. out of my life. Ìwọ ẹ̀mí ojú Spirit of kan. stagnation Ìtò gbé nínú ayé mi that tuntun. is living my life is enough. Spirit of stagnation Nínú ayé mi. in my life. Ìtò gbé ayé mi. Enough is enough. Ó ti tó. Enough is Ìwọ enough. ẹ̀mí ojú Spirit kan. of stagnation Nínú ayé mi. in my life. Ó tó gẹ́ lónìí. Enough is enough today. Ìwọ ẹ̀mí ojú Spirit kan. of stagnation Nínú ayé mi. in my life. Lórúkọ In Jésù. the name of Ó Jesus. yá jáde. Jump out. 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 Bó àdúrà Jésù Olúwa Answer wá. prayer. Jesus our Lord. Jésù Olúwa wá. Jesus our Lord. A máa gbàdúrà yẹn gbà méje. You pray the prayer 7 Màá dẹ̀ times gbàdúrà fún and yín. I'll pray for you. Màá tún máa kó tiwa, á tún máa lọ. I will sing, we will Á tún pray. máa pàdé nírọ̀lẹ́. We will meet in the evening. Ẹja gbàdúrà tólúwa bá kọ bẹ́ẹ̀ ni. If God allow it, Láyé bá wà. if there is chance, Nítorí ọ̀sẹ̀ yóò máa jẹ́ ọ̀sẹ̀ bísí fún mi. this week to be with this week is busy for me. But màá try I will try my best bí ènìyàn. as a man. Ẹja gbàdúrà. Let us pray. Ìwọ ẹ̀mí ojú kan. You spirit of stagnation Nínú ayé mi. in my life. Ìwọ ẹ̀mí ojú kan. Spirit of stagnation Nínú ìgbéyàwó mi. in my marriage. Ó dá ọjọ́ ìgbéyàwó mi dúró. You have stopped my Ìwọ marriage. ẹ̀mí You ojú spirit of stagnation Lórúkọ in the name of Jesus. Jésù. Jáde nínú Jump ayé out mi. of my Ó life. yá àdúrà. Yeah. In the name of Jesus. Spirit of stagnation in my life. Jump out, jump out, jump out, jump out, jump out, jump out, jump out. Spirit of stagnation in my life. Spirit of stagnation Lórúkọ in the name of Jésù. Jesus. Lórúkọ In the name Jésù. of Jesus. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Jump out, Lórúkọ Jésù. Ìwọ ẹ̀mí ojú kan. Olúwa bá wí. Lórúkọ Jésù. Ìwọ ẹ̀mí ojú kan. Ìwọ ẹ̀mí ojú kan. Ìwọ ẹ̀mí ojú kan. Stagnation. Ìwọ ẹ̀mí ojú kan. Ìwọ ẹ̀mí ojú kan. Ìwọ ẹ̀mí ojú kan. Nínú ayé mi. Lórúkọ Jésù. Olúwa bá wí. Lórúkọ Jésù. Olúwa bá wí. Lórúkọ Jésù. Olúwa bá wí. Lórúkọ Jésù. Búwa lórúkọ náà Jésù Kristi. Olúwa wá. Jésù Olúwa wá. Ẹgbẹ́ ìgbàdúrà yẹn gbà Pray kẹ́kẹ́. the prayer for the third Ìwọ time. ẹ̀mí ojú kan. Spirit of stagnation. Èyí tó gbé ayé mi ti tó. The enough is enough. You Olúwa stay long ní in my ìfẹ́ life. ayé mi Olúwa The lọ ṣe. Lord want to use my life. Abiola. It means you will mention your Ó wà name. dárúkọ ara rẹ̀. And you
ìwọ ẹ̀mí You ojú spirit kan of stagnation. èyí tó gbé nínú ayé mi You are ti tó staying long in my life. olúwa nífẹ̀ẹ́ mi God olúwa wants to lọ́sẹ̀ use my life, Abiola. olúwa nífẹ̀ẹ́ mi olúwa God lọ́sẹ̀ wants to use my life, Abiola. ìwọ ẹ̀mí ojú You kan spirit of stagnation. jáde kó nu Jump out of my life, olúwa Abiola. nífẹ̀ẹ́ mi The ṣe Lord wants to use mi me. ò fẹ́ I expire don't want to expire. mi ò fẹ́ I expire don't want to expire. ìwọ ẹ̀mí ojú Spirit kan of stagnation. jáde kó nu ayé Jump out of my life. olúwa nífẹ̀ẹ́ olúwa God lọ́sẹ̀ needs Abiola. lórílẹ̀‐èdè nàìjíríà In this nation, olúwa Nigeria. nífẹ̀ẹ́ mi ṣe God needs of ní me. òkè òkun In abroad. olúwa nífẹ̀ẹ́ mi ṣe God needs of me. ìwọ ẹ̀mí ojú You kan spirit of stagnation. lórúkọ In the name of Jesus. fi ayé mi sílẹ̀ Depart from my life. fi ayé mi sílẹ̀ Depart from my life. bóyá àdúrà Pray. dá In the mighty name ẹgbọ́ ẹgbà ẹgbà Enough is enough. Depart from my life. ẹgbà Jump from my ẹgbà life. Jump out from my ẹgbà life. Enough is enough. ẹgbà Pray the prayer. ẹgbà Stop ẹgbà Jump out of my life. Enough is enough. God wants to use my life. Spirit of stagnation. Jump out. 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 In my life. Jump out. Jump out. Jump out. ní ojú kan jáde kó nu ayé olúwa lọ ìwọ ẹ̀mí ojú kan jáde kó nu ayé ìwọ ẹ̀mí ojú kan jáde kó nu ayé lórúkọ jésù ìwọ ẹ̀mí ojú kan ìwọ ẹ̀mí ojú kan jáde kó nu ayé olúwa ní fún mi ṣe olúwa ní fún mi ṣe ní canada olúwa ní fún mi ṣe olúwa ní fún mi ṣe ní amẹ́ríkà olúwa ní fún mi ṣe ní london olúwa ní fún mi ṣe lórílẹ̀‐èdè nàìjíríà olúwa ní fún mi ṣe ìwọ ẹ̀mí ojú kan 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 jáde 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 ìwọ ẹ̀mí ojú kan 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 olú olúwa bá wí jáde kó nu ayé mi olúwa jésù olúwa wá ó dàbí pé bóyá nẹ́tíwọ̀kì yẹn ti sá lọ mọ́ wa lọ́wọ́ tí ó bá jẹ́ pé kò sí tí ì lọ mọ́ darapọ̀ mọ́ mi torí pé mi fún ara mi mi rí yín wò mọ́ báyìí bẹ́ẹ̀ so dá pé nẹ́tíwọ̀kì yẹn ń ṣe bákan bákan ṣùgbọ́n mo fẹ́ kó gbàdúrà mo fẹ́ kó bá ọba àwọn ọba sọ ẹ̀mí ojú kan ẹ̀mí ojú kan ẹ̀mí ojú kan nínú ayé olúwa lọ mo tún tó pé máa tá ìbò mo fẹ́ kó rí pé o wà connect pẹ̀lú mi ẹ kó sì connect pẹ̀lú ògùn ọ̀run nínú ayé mi olúwa lọ èyí tí wọ́n ẹ̀mí ojú kan gbé ní ayé olúwa ní fi mí ṣe God want to use my life. lórúkọ jésù In the name of Jesus. ìwọ ẹ̀mí ojú kan Spirit of stagnation. jáde kó nu ayé Jump out of my life. ìwọ ẹ̀mí ojú Spirit kan of stagnation. fi ayé mi sílẹ̀ Depart from my life. ìwọ ẹ̀mí ojú Spirit kan of dark stagnation. jáde kó nu ayé Jump out of my ìwọ life. ẹ̀mí ojú Spirit kan of stagnation. fi ayé mi sílẹ̀ Depart from my ó life. yá àdúrà Prayer. lórúkọ jésù lórúkọ láti jésù ìwọ ẹ̀mí ojú kan ìwọ ẹ̀mí ojú kan máa jáde kó nu ayé mi lórúkọ jésù máa lọ kó nu ayé mi lórúkọ jésù ìwọ ẹ̀mí ojú kan máa fi ayé mi sílẹ̀ lórúkọ jésù lórúkọ jésù lórúkọ láti jésù fi ayé mi sílẹ̀ lórúkọ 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 jésù fi ayé mi sílẹ̀ wà lórúkọ jésù kristi olúwa wá jésù olúwa wá ìjọba mi rí ṣíà mẹ́sẹ̀gì padà orí nẹ́tíwọ́ọ̀kì yẹn ti gbé àwọn ọmọ mi kan lọ ká lè mọ̀ pé a ti wà padà ńbẹ̀ ẹ̀ka sọ fún jésù ìgbà kẹrin lélẹ́yìí ìwọ ẹ̀mí ojú kan ní tó gbénú ayé mi ti tó ìwọ ẹ̀mí ojú kan sẹ́ ní tó dá ayé mi dúró ti tó olúwa ní fi mí ṣe ó tó àkókò káwọn èèyàn celebrate ìwọ ẹ̀mí ojú kan jáde kó nínú ajé olúwa nífẹ̀ẹ́ ọ̀ṣẹ́ ní Canada olúwa nífẹ̀ẹ́ ọ̀ṣẹ́ ní London olúwa nífẹ̀ẹ́ ọ̀ṣẹ́ ní káàkiri Europe olúwa nífẹ̀ẹ́ ọ̀ṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà olúwa nífẹ̀ẹ́ ọ̀ṣẹ́ ìwọ ẹ̀mí ojú kan tó dá ayé mi dúró tó dá ayé mi dúró tó dá ayé mi dúró jáde ó yà dúà náà lórúkọ Jésù.
lórúkọ Jésù lórúkọ náà ti bàbá mi àtọlọ́run mi ìwọ ẹ̀ ní ojú kan yóò dá ayé mi dúró ó tó gẹ́ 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 jáde kó láyé ìwọ ẹ̀ ní ojú kan olúwa gbá omi jáde kó láyé kó àdúrà ní orúkọ ńlá ti Jésù Kristi olúwa wá máa ṣiṣẹ́ dáwọn bìkan. I will touch us from places. àwọn tí ènìyàn ràn lọ́wọ́ máa ń dá ayé èèyàn dúró. It is supposed to be the people that help that can stagnate àwọn your tí life. ènìyàn ràn lọ́wọ́. People that you render a máa assistance for. má tún mí ìsìn àwọn nǹkan yìí o. Don't miss those periods. ẹ rí i pé tọ̀sẹ̀ tó kọjá The last week, ó jẹ́ nǹkan agbára. it's something that is eléyìí tó powerful. wá le. This one is also more powerful. ẹ pe Jésù. Call the name of Nígbà Jesus. karùn-ún. Number 5. ìwọ ẹ̀mí ojú kan. Spirit of stagnation yìí tó dá ọmọ mi dúró tó. that tie down my children. ọmọ Enough ẹlòmíì is nílùú enough. òyìnbó wọn máa ń mú káàkiri school dé school dé school dé school. Some children in abroad, they are taking èmi them ò from one school to ẹjọ́ another school. ìgbàdúrà Please pray. ẹgbàdúrà Pray. ìwọ ẹ̀mí ojú kan. No spirit of ó stagnation. ti tó gẹ́. Enough is enough. fi ayé mi sílẹ̀. Depart from my life. ìwọ ẹ̀mí ojú You kan. spirit of stagnation tó dá ìgbéyàwó mi that dúró. you tie down my marriage. ìwọ ẹ̀mí ojú You kan. spirit of stagnation pẹ̀lú iná with fire. jáde kó lára mi. Depart from my life. ìwọ ẹ̀mí ojú Spirit kan. of stagnation. ó dá ìgbéyàwó mi You dúró. stagnate my ó marriage. dá iṣẹ́ mi You dúró. stagnate my ó business. dá passport mi You dúró. stagnate my ó passport. dá visa mi You dúró. stagnate my ó visa. dá promotion mi You dúró. stagnate my promotion. ìwọ ẹ̀mí ojú Spirit kan. of stagnation. lórúkọ In the mighty Jésù name of Jesus. jáde nú ayé Jump mi. out of my life. fi ayé mi lẹ̀. Depart from my ó life. yá àdúrà Prayer. ìwọ ẹ̀mí ojú kan. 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 ètò dá ayé mi tó tó. ètò dá ìgbè mi tó tó. lórúkọ Jésù. lórúkọ Jésù. lórúkọ Jésù. lórúkọ Jésù. jáde kóònù ayé mi. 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 fún àdúrà lórúkọ Jésù. Olúwa wa ìgbà kẹfà. Number 6. ẹjọ́ ìgbàdúrà Pray, please. ìwọ ẹ̀mí ojú kan. Spirit of stagnation. ìwọ ẹ̀mí ojú kan. Spirit of stagnation. tó dá ayé mi dúró ti tó. Enough is enough. You stagnate my Ó ti life. tó gẹ́. Enough is enough. Olúwa bá ọ wí. The Lord rebuked thee. ìwọ ẹ̀mí ojú You kan. spirit of stagnation. jáde kó láyé mi. Jump out of my life. jáde kó nínú òkú. Jump out of my glory. jáde kó nínú àyànmọ́. Jump out of my destiny. ìwọ ẹ̀mí ojú Spirit kan. of stagnation. Olúwa bá ọ The wí. Lord rebuke you. fi ayé mi sílẹ̀. Depart from my life. fi ìgbéyàwó mi sílẹ̀. Jump out from my fi marriage. iṣẹ́ ìránṣẹ́ mi Jump sílẹ̀. out from my fi ministry. ayé ọmọ mi sílẹ̀. Depart from my life. Pẹ̀lú iná àti àrá. With fire thunder. ìwọ ẹ̀mí ojú kan. You spirit of stagnation. jáde. Jump out. ó yá àdúrà Prayer. lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù nínú ayé mi nínú ìgbè mi ìwọ ẹ̀mí ojú kan bẹ́ẹ̀ sí jáde nínú ayé ọmọ mi nínú ayé àyà mi nínú ayé ọkọ mi nínú ìgbè mi ìwọ ẹ̀mí ojú kan máa jáde Olúwa ní fi mí ṣe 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 lóà Jésù Olúwa wá ìgbà keje lélẹ̀. This is the 7th time. gbàdúrà Pray. kó má bàa gbàdúrà mo fẹ́ yọ̀ǹda yín báyìí kẹ́ni máa lọ bí I iṣẹ́ want to release it so I can go to ṣùgbọ́n your mẹ́sẹ̀gì wọ̀nyí But this message, ó yẹ kó máa dá gbọ́ padà you need to listen to it. kó kàn máa again. farabalẹ̀ gbọ́ Patiently, you listen to it. nǹkan ńlá ni o It's a great word. ẹ sọ fún Jésù Tell ẹ Jesus. já orúkọ ẹ̀ nígbà méjì Let call his name 7 times. ìgbà méjì You call the name of Jesus 7 times. lórúkọ In the mighty name Jésù of Jesus. wàá pè nígbà méjì You call it 7 times. iná ẹ̀mí mímọ́ Holy Ghost fire nígbà méje 7 times. ẹ yọ orúkọ Jésù nígbà méje The name of Jesus 7 times. iná ẹ̀mí mímọ́ Holy nígbà Ghost fire méje 7 times. ìwọ ẹ̀mí ojú You kan spirit of stagnation. wà ní lórúkọ In the Jésù mighty name of Jesus. pẹ̀lú iná With fire àti àrá and thunder. ìwọ ẹ̀mí You ojú spirit kan of stagnation. jáde inú ayé mi Jump out of my life. Olúwa ní fi mí ṣe God want to use my jáde life. kó inú ayé Jump mi out of my ó yá life. àdúrà ńlá lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù. Holy Ghost fire. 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 Spirit of stagnation. Enough is enough.
Jésù Kristi Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Bonus prayer. This is one is bonus. Ẹyọ Olúwa. Lord, lọ́sẹ̀ yìí. This week. Gbàbí tí ò yé ènìyàn láti yà mí lẹ́nu. Use a mysterious way that people cannot understand to surprise me. Olúwa gbàbí tí ò ní yé ènìyàn. You go through a way that people will not understand. Láti yà mí lẹ́nu. To surprise me this week. Olúwa. Lord. Gbàbí tí ò ní yé ènìyàn. Use a way, use medium that people will not understand. Láti yà mí lẹ́nu. To surprise me. Gbàbí tí ò ní yé Use ènìyàn. a way that people cannot understand. Láti fún mi ní ẹ̀rí. To give me testimony. Gbàbí tí ò ní tẹ́mi Use kò a ní lè place that I cannot explain myself. That I won't be able to explain. Olúwa gbàbí tí mi ò ní lè Use a place that I cannot explain. Olúwa gbàbẹ̀. Use that way. Láti yà mí lẹ́nu. To surprise me. Olúwa gbàbẹ̀. Use that way. Láti yà mí To lẹ́nu. surprise me. Gbàbí tí ò ní lè yé Use a way that people cannot gbàbẹ̀ láti yà mí understand. lẹ́nu. To surprise me. Olúwa ní ọ̀sẹ̀. Lord, this week. Nínú agbára With láàrin. your power. Gbàbí tí ò ní yé ènìyàn. Use a way. Ibi tí ò ní yé mi gan. Place that cannot Yà coincide. mí lẹ́nu. To surprise Mo me. fẹ́ lẹ́rìí ọ̀sẹ̀ I want yìí. to have testimony. Láàrin 24 hours. Gbàbí tí ò ní yé ènìyàn. Use a way. Láàrin 74 hours. 74 hours. Gbàbí tí ò ní yé Use ènìyàn. a way that Láàrin ọjọ́ méjèèjé náà ṣe. Olúwa gbàbí tí ò ní yé ènìyàn. Ó yà mí lẹ́nu. Yà mí lẹ́nu. Yà mí lẹ́nu. Kí lè yìn ọ́. Kí lè dúpẹ́. Kí lè yìn ọ́. Kí lè dúpẹ́. Kí lè yìn ọ́. Kí lè dúpẹ́. Gbàbí tí ò ní yé ènìyàn. Kí lè dúpẹ́. Ọlọ́run tí ó pe wòlíì Olúwa lọ. God that called Prophet Oluwalo. Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ mi náà. This is my whole week as well. Gba ibi tí ò ní yé Use a surprising way láti yà mí lẹ́nu. to surprise me. Mo gbàgbọ́ nínú ìpè I yìí. believe in this Ìyẹn call. èyí tẹ́ ẹ bá gbàgbọ́ ni If o. you believe in the Ẹ̀yin call, tẹ́ ẹ bá gbàgbọ́ ni if o. you believe in the call, Gba ibi tí ò ní yé Father, ènìyàn. use a surprising way. Láàárín èdè sọ́jọ́ méje. In now 7 days, Gba ibi tí ò ní yé use a ènìyàn. surprising way Ibi tó máa ṣòro that gbàgbọ́. will be difficult to believe. Olúwa gbàbẹ̀ fún mi Use lẹ́yìn. it for me this week. Gbàbẹ̀ fún mi ní testimony. Pass you way and give me testimony. Gbàbẹ̀ fún mi ní Pass ẹ̀rí that way agbára. and give me. Ó yá àdúrà náà. Bàbá gbàbí tí ò ní yé ènìyàn. Ibi tí ò ní yé ènìyàn. Olúwa gbàbẹ̀ láti yà mí lẹ́nu. Olúwa gbàbẹ̀ láti yà mí lẹ́nu. Olúwa gbàbẹ̀ láti yà mí lẹ́nu. Lórúkọ Jésù. Olúwa gbàbẹ̀. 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 Olúwa gbàbẹ̀ láti yà mí lẹ́nu. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Kó àdúrà. Lórúkọ Jésù. Olúwa wa. Láàárín ìṣẹ́jú méjì mo fẹ́ gbàdúrà I fún want to pray for you within 2 minutes. máa type prayer request yẹ. Type the prayer, your prayer Mo request. fẹ́ béèrè láàárín ìṣẹ́jú I kan. want to ask you Mo sì within fẹ́ 1 gbàdúrà minute. fún ọ. And I want to pray Mo with ṣe you. fẹ́ máa gbàdúrà I fún ọ want yẹn. to pray with Tó you. bá léèyàn sílùú Èkó, We have people in Lagos, tó léèyàn sí Kòròdú, people at ó Kikorodu, léèyàn sí Badagry, people at ó Badagry, léèyàn sí bọ́lẹ̀ tí ń pè
Ìjẹ̀bú Òde wọ́n wá síbẹ̀ ẹ̀yin ará Abẹ́òkúta People from Abeokuta. ìpàdé àdúrà wòlíì méje tìlú Èkó The 7 prophet prayer at ó máa Lagos. wáyé ní It ọjọ́ will Sunday commence on Sunday. Sunday yìí on the 27th On the 27th yóò Sunday. ní agbára It púpọ̀ will be ó powerful. máa ní agbára It will púpọ̀ be powerful. ibi tí ìpàdé àdúrà yẹn ti ń wáyé Where we normally meet for the prayer. plot A Lord A. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ way Bafemi Awolowo way. testing grand bus stop There's a grand bus. Agídégbé Ìkẹjà Agídégbé Ìkẹjà. nílé bàbá Olúwalógbọ́n We use Baba níbi tá ti ń ta pidgeot yẹn where they sell pidgeot house Pidgeot house. plot A Lord A. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ way Bafemi Awolowo way. testing grand bus stop There's a grand bus stop. Agídégbé Agídégbé Ìkẹjà Ìkẹjà. nílùú Èkó At Lagos. mo dẹ̀ ń lo èyí I'm using this láti medium béèrè fún ìrànlọ́wọ́ to yín ask for your help. gbogbo ẹ̀yin ọmọ wòlíì The sons of iṣẹ́ prophets. ìránṣẹ́ yín nídìí ìbùkún ó nídìí owó yín Ministry needs your money. wàá rí i pé gbogbo dídúró mi wọ̀nyí àwọn nǹkan oríṣiríṣi wà tá a fẹ́ máa lò tẹ́lẹ̀ máa gbádùn There are iṣẹ́ a lot of ìránṣẹ́ things we can use to for you to tí enjoy a this ti ń facility. wojú Ọlọ́run fún We are believing God for a that. nídìí data We need data fún àwọn nǹkan ìkẹbà lè mọ rí wa for wò you to dáadáa look cool. so Ọlọ́run lè fi sí ọlọ́kàn God can lay it in ó your lè jẹ́ hands. pé mi ló fẹ́ kọ́kọ́ sọ fún ní ọ̀sẹ̀ Want tuntun to yìí sow to my life in this ẹ new pé kò week. sọ̀rọ̀ wòlíì lọ́sẹ̀ That tuntun this is yìí the prophet offering ó this lè new ṣe week. bẹ́ẹ̀ kò sí ẹ̀ṣẹ̀ ń You bẹ̀ can do that. There's no sin in so that. bó ti wù kó kéré mọ No matter how èmi ò small ní it sọ is, fún ọ kó kéré o I will never tell you it is bó small. ti wù kó kéré mọ Ọlọ́run rí ọkàn ẹ God sees your mind. so you can partner with us Ẹ lè bá wa dọ̀rẹ́ pọ̀ nípasẹ̀ ìkan ìní ẹ through your resources. Ọlọ́run ló ṣe fún You are doing it for so mo God. dẹ̀ gbàgbọ́ pé bó ṣe ń ṣe And I yẹn believe in as you are doing Ọlọ́run it. máa ràn ẹ́ lọ́wọ́ God shall help you. Ọlọ́run máa bùkún fún ẹ God will bless mo you. ń sọ fún yín pé I'm telling you, gbogbo ẹ̀yin ọmọ wòlíì Olúwa lọ́pàá pátápátá jọ ń ṣe ìpàdé glorious generation doing glorious generation together ní ìlú Èkó at Lagos ọjọ́ Sunday ọ̀sẹ̀ on yìí Sunday this ó week. máa lágbára It shall púpọ̀ be awesome. ó máa le púpọ̀ It shall be púpọ̀ powerful ní ìlú Èkó at Lagos. ní plot A Lord A. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ way Bafemi Awolowo way. Agídégbé Agídégbé ní Ìkẹjà at Lagos. nílùú Èkó nílé Olúwalógbọ́n At Olúwalógbọ́n ní ẹ̀gbẹ́ house. Coca-Cola yẹn Beside Coca-Cola. lẹ́gbẹ̀ẹ́ NTV tó bá yà ti débẹ̀ yẹn o ti mọ ibi tó ń lọ sí ẹni èrìà tó bá yà ti dé Once you get bó to ṣe that place, ibi Shoprite yẹn ló and gbà that ShopRite, sọ wá sísàlẹ̀ just drive down. wàá máa rí bí ìgbà tó ń lọ sí Ìkẹjà As if you are going to tó ń lọ sí Ìkẹjà under bridge tó ń lọ sí Ìkẹjà under bridge face ẹ̀ bí ìgbà tó ń lọ sí Ìkẹjà under bridge wàá ti rí glass house yẹn tó ga see that tall glass so house. nísàlẹ̀ ní second gate They are yẹn using the second gate down ibẹ̀ la máa ti ń ṣe ìpàdé yẹn ní warehouse ńlá tó wà bẹ́ẹ̀ so tí àwọn èèyàn rẹ bá ń bọ̀ When bẹ́ẹ̀ people are coming, sọ fún ọ pé kán tètè débẹ̀ let them come on time. wọ́n lè mú fọ́tò ẹ̀ dání And come with your bọ̀ sọ fún ọ picture. pé o fẹ́ korúkọ Say you want to wọ́n máa ń write name. forúkọ sílẹ̀ They ní always say write ọ̀fẹ́ ní name. forúkọ sílẹ̀ It's free. bóyá wọ́n fẹ́ rí wòlíì wọ́n náà You wọ́n want to see the prophet one on gbogbo one. àwa ìránṣẹ́ Ọlọ́run méjèèjì máa jókòó All the 7 prophets. a máa will máa be ṣe online. one on one There counseling will be one-on-one after counseling prayer after the prayer àdúrà session. yẹn máa ń bẹ̀rẹ̀ And the prayer always ní starts aago méje láàárọ̀ 7 a.m. a máa ń parí ẹ̀ sí 12 We'll finish by 12 tàbí 1 o'clock or 1. a dẹ̀ máa ń ṣe counseling We'll start the fún counseling good 2 hours for 2 hours. ó wá fi pé 7 hours For the 7 so hours. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ And the Lord shall mo ní help you. Ọlọ́run yóò ràn ọ́ The lọ́wọ́ Lord shall so help ó you. lè gbìyànjú You can try. láti ràn wá lọ́wọ́ Help us as well. nípa kámẹ́rà ló lè ra ránṣẹ́ sí wa ní Camera, you can fídíò upload. kámẹ́rà ní The video camera. láptọ̀pù ló lè ra ránṣẹ́ sí wa ní tàbí ohunkóhun tọ́lọ́ bá fi sí ọlọ́kàn ibùdó o lè má rí i pé ìpè yìí ní òun gbọ́ orísun kankan bẹ́ẹ̀ There is hearing saw something from that kò sí corner. ohun tó kéré níwájú Olúwa There's o nothing small. Ọlọ́run mi tó sì ṣe fún My God has yóò bá been mi doing sọ it. ayé rẹ yóò bá mi sọ di ńlá It shall enlarge so your life. ní ọjọ́ Sunday ọ̀sẹ̀ yìí On Sunday this yóò week, lágbára púpọ̀ nílùú shall Èkó be glorious at plot Lagos. A Plot Ọbáfẹ́mi Awólọ́wọ̀ way Ọbáfẹ́mi Awólọ́wọ̀ testing grand bus stop Grand bus ní Agídégbé at Agídégbé. Ìkẹjà Ìkẹjà. ní ìlú Èkó gbogbo ìgbà tá a bá ń ṣe prógámù náà la máa sọ síwájú àti síwájú síwájú àti síwájú síwájú àti síwájú sí gbogbo ẹ̀yin ará mi tẹ́ wà ní Dubai People at Dubai. ẹ máa múra lẹ̀ fún ìpàdé alágbára kan Prepare for a one glorious program. yóò le púpọ̀ nílùú Shall be Dubai glorious at Dubai. gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà ní The Dubai Nigeria that is in Dubai. ẹ máa múra lẹ̀ Prepare yourself. ìpàdé wòlíì ní ìlú The prophet in the city. alágbára púpọ̀ It's going to be ohun tí glorious. iṣẹ́ táwọn tábẹ́ wá sí ń gbà That's yẹn what you want to do in that wòlíì place. ní ìlú Our prophet in the máa fún city. yín ní time I láìpẹ́ will tell you yìí the time. mo very ti ń soon. wá ojú Olúwa fún I'm àkókò searching and waiting on the Lord for tí the mo time. máa wá fún That I will come. tó máa ro tó bá wà ní Dubai If you are in Dubai, àbí ẹgbẹ́ ìkan wà or you bẹ́ẹ̀ have a ohun tí màá ní kó lọ ṣe ni pé kó lọ máa láìkì péjì wa just try to like our page. so wàá lè mọ ìgbà tá a bá fẹ́ wá kò ní bá ọ lójijì tó bá ti kú bí ọjọ́ méjì mẹ́ta àní ọjọ́ méjì mẹ́ta ni o màá kàn ṣàdé màá kàn rí pé mo nà sórí
afẹ́fẹ́ pé màá wà níbi báyìí so wàá lè rí mi náà wọ́n náà wọ́n gbogbo ẹ̀yin ará United Arab Emirates pátápátá ẹ máa múra lẹ̀ fún ìpàdé alágbára tí àkórí ẹ̀ máa jẹ́ wòlíì ní ìlú yóò ní agbára pọ̀ kì í ṣe ìgbà tó pẹ́ o rárá o kò ní pẹ́ o so ní inú oṣù kẹsàn-án ni o so kó máa múra lẹ̀ yóò lágbára púpọ̀ yóò ní agbára púpọ̀ so gbogbo ẹ̀yin ará United Arab Emirates pátápátá ẹ̀yin náà ẹ mọ̀ múra lẹ̀ fún ìpàdé alágbára yẹn ní pẹ́ rárá lórúkọ Jésù Olúwa yóò dára fún yín àkórí ẹ̀ ló máa jẹ́ wòlíì ní ìlú wòlíì ní ìlú ní àkórí ẹ̀ ló máa jẹ́ ní United Arab Emirates lórúkọ Jésù Olúwa yóò dára fún yín ẹ jẹ́ gbàdúrà fún yín orúkọ Jésù lórúkọ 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 Jésù gbogbo ibi tó ti ń wò mí pátá mo sọ tẹ́lẹ̀ bí wòlíì gbogbo ohun tí a ń pè ní ẹ̀mí ojú kan tó bá lè sàmì bóyá báyìí náà jáde bóyá báyìí náà jáde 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 gbogbo ẹ̀mí ojú kan nínú ayé ẹ nínú ìgbéyàwó ẹ ní ọ̀sẹ̀ yìí ó yá kó gbiná mo ní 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 kó gbiná gbogbo ẹ̀mí ojú kan nínú ayé ẹ lórúkọ Jésù ó yá kó gbiná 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 ẹ̀mí ojú kan tó dá ọ dúró tó dá ayọ̀ rẹ dúró tó dá ìwé ìgbélu ẹ dúró tó dá promotion rẹ dúró tó dá pé kó gba visa lọ òkè òkun dúró tó dá pé kó ní ọkọ dúró tó dá kó ní aya dúró lórúkọ Jésù ó yá gbiná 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 àìsàn tó dá ọ dúró àìsàn tó dá ọ dúró HIV tó dá ọ dúró cancer tó dá ọ dúró fibroid tó dá ọ dúró ẹ̀jẹ̀ ríru tó dá ọ dúró ó lórúkọ Jésù ó yá gbiná. Promise and faith tó dá ọ dúró lórúkọ Jésù ó yá gbiná ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ọ̀sẹ̀ tuntun yìí ibi tó bá rí ìyanu rí ibi tó rò pé kò lè sí ìyanu rí ní ọ̀sẹ̀ tuntun yìí ó yá lọ rí ìyanu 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 lórí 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 ìyanu lọ́sẹ̀ yìí kó tó pé 74 hours ìwọ máa ní ẹ̀rí kó tó pé ọjọ́ méje tán ó máa ní ẹ̀rí ògo ni forúkọ Olúwa mo ní ògo ni forúkọ Olúwa ó ṣe hallelujah ní ké sọ́ba wọn gbogbo ẹ̀yin ọmọ wòlíì mo lo ìṣẹ́jú láti gbàdúrà ẹ̀yin tẹ́ jẹ́ kí ìpè yóò jìyà lábẹ́ àkóso bó ti wù kó lọ́sẹ̀ yìí ẹ ò ní jìyà lórí ọmọ ẹ ò ní jìyà lórí ọkọ ẹ ò ní gbà fún ìgbéyàwó ẹ ò ní gbà orí yìí kò ní gbà ọkọ yìí kò ní borí ọkọ kò ní borí ọkọ èṣù kò ní borí ẹ lọ rí àánú gbà ẹ lọ rí ọwọ́ Olúwa ògo ni forúkọ Olúwa ògo ni forúkọ Olúwa bí mo ti fẹ́ kórí fún
fún I want yín it to be for ó you. rí bẹ́ẹ̀ fẹ́ mi Let náà it be for me. ẹ̀mí ojú kan náà nínú iṣẹ́ ìránṣẹ́ In my mi ministry. ó yá kó gbiná Fire. sọ orílẹ̀-èdè Nàìjíríà rí àánú gbà ògo ni fún orúkọ In the name of the Lord. títí di ìgbà mìíràn See, we are going to tí a meet tún máa jọ later. pàdé That we are going to ní meet orí platform on yìí this lọ platform. máa lọ sí orí Facebook wa Go to our Facebook. lọ máa lọ like page Go wa and like the page. prophet and evangelist Prophet and Evangelist. Sam Olú Alọ Oluwalo. bàbá orí òkè àánú About Lukiano. Èrìò Èkìtì lọ máa like page Go and yẹn like the page. ibẹ̀ la fẹ́ máa lọ máa lò We want to be using so that àti platform. announce ẹ̀ fún gbogbo yín It has báyìí been so announced. ìyẹn wàá lè comment wàá lè gbogbo nǹkan lò wàá lè ṣe lórí ẹ̀ so lẹ́yìn ẹ̀ website wa Our website, ó ti ń múra we are àti working on ṣetán it. a ò fẹ́ kó mọ̀ ṣe bí ẹ We ti want fẹ́ it tó to be good. lórúkọ Jésù Olúwa yóò dára fún yín Shall be o well with you in Jesus' ìyẹn name. Ọlọ́run láàrin ìṣẹ́jú méjì Let's praise God torí within wípé 2 minutes. o máa rí ìyanu Because I- Ọlọ́run mi máa yà ọ́ lẹ́nu My God yóò sì shall dára fún yín o bless you. thank you God bless you yóò dára fún yín Shall be well it with is you. well in Jesus. àjàtúkà ìdá Olúwa lọ́jà fún mi o ìdá Olúwa jà mí o. ìdá Olúwa lọ́jà. Mo ń fẹ́ agbára bàbá mo ń fẹ́ agbára mo ń fẹ́ agbára bàbá mo ń fẹ́ agbára bàbá Jídé gba agbára o. tọrọ ìgbà Adébóyè agbára o. ọ̀rọ̀ ẹ̀sìn bàbá agbára ilé ìgbà mo fẹ́ gbà. Agbára ọba ń fẹ́ gbára, mo ń fẹ́ gbára ọba bá mo ń fẹ́ gbára. Bàbá Jídé gbàgbá o, ìtọ́rí fẹ́ agbára ọba bá mo fẹ́ gbára. Bàbá Jídé gbàgbára o, ìtàn rẹ̀ yí padà. Adébóyè gbàgbára o, ọ̀rọ̀ rẹ̀ sì dayọ̀. Babalọ́lá gbàgbára o, orílẹ̀-èdè yí padà. Mo ń fẹ́ agbára. mo ń fẹ́ agbára bàbá mo ń fẹ́ agbára Olúwa ló gba agbára o. ìtàn rẹ̀ yí padà òbí wálé gba agbára o. ọ̀rọ̀ rẹ̀ sì dayọ̀ Babalọ́lá gba agbára o. orílẹ̀-èdè yí padà mo ń fẹ́ agbára mo ń fẹ́ agbára bàbá mo ń fẹ́ agbára mo ń fẹ́ agbára bàbá mo ń fẹ́ agbára ẹ̀sìn káyà gba agbára o. ìtàn wọn yí padà Olúwa ló gba agbára o. ọ̀rọ̀ rẹ̀ sì dayọ̀ Babalọ́lá gba agbára o. orílẹ̀-èdè yí padà mo ń fẹ́ agbára. Mo ń fẹ́ agbára ọba bá mo ń fẹ́ agbára. agbára ni mo fẹ́ o bàbá mi. Agbára ọba bá mo ń fẹ́ agbára. alágbára lórí òkú ọjọ́ yẹn. Agbára o, ìtàn rẹ̀ yí padà. Adébóyè gbàgbára o, ọ̀rọ̀ rẹ̀ sì dayọ̀. Babalọ́lá gbàgbára o, orílẹ̀-èdè yí padà. Mo ń fẹ́ agbára. mo ń fẹ́ agbára bàbá mo ń fẹ́ agbára Olúwa ló gba agbára o. ìtàn rẹ̀ yí padà Olúkọ̀yà gba agbára o. ọ̀rọ̀ rẹ̀ sì dayọ̀ Babalọ́lá gba agbára o. orílẹ̀-èdè yí padà mo ń fẹ́ agbára mo ń fẹ́ agbára bàbá mo ń fẹ́ agbára Olúwa ló gba agbára o. ìtàn rẹ̀ yí padà Oyèdèpọ̀ gba agbára o. ọ̀rọ̀ rẹ̀ sì dayọ̀ wọ́n bá dáre gba agbára o. orílẹ̀-èdè yí padà mo ń fẹ́ agbára. agbára agbára fẹ́ dúró ibi tó níyà lórílẹ̀-èdè yìí mo fẹ́ dúró síbi tó níyà lórílẹ̀-èdè yìí o. Ìtàn rẹ̀ yí padà. Àkọ́jọ́ ò fẹ́ agbára rárá. Ọ̀rọ̀ rẹ̀ sì dayọ̀. Agbára orílẹ̀-èdè yí padà. agbára ni fẹ́ o. àrùn ọjọ́ bàbá mi fẹ́ dúró síbi tó mo fẹ́ dúró síbi tó di ti ya lórílẹ̀‐èdè yìí bàbá mo fẹ́ dáwọn ènìyàn padà sọ́dọ̀ rẹ̀ wò arúgbó ọjọ́ agbára tó jọjọ́ orí mi lọ bí ìtọ́jọ́ pẹ́ntíkọ́sì lọ́jọ́ yẹn bí ìtòkè òye wo arúgbó ọjọ́ bí ìtorí katapila lọ́jọ́ yẹn bàbá mi àtòbíjẹ́ ọba ò agbára ní fẹ́ẹ́fẹ́ arúgbó ọjọ́ mò ń fẹ́ agbára mò ń fẹ́ agbára. Mo ń fẹ́ agbára.
lọ́lá. bàbá fagbára dá mi lọ́lá. Jésù wá fagbára dá mi lọ́lá o. bàbá fagbára dá mi lọ́lá. Jésù wá fagbára pọ́n mi lé. bàbá fagbára pọ́n mi lé. Jésù wá fagbára dá mi lọ́lá. bàbá fagbára dá mi Á lọ́lá. fagbára dá mi lọ́lá. fagbára dá mi lọ́lá. Fagbára dá mi lọ́lá. fagbára dá mi lọ́lá. Fagbára pọ́n mi lé. fagbára pọ́n mi lé. Fagbára dá mi lọ́lá. fagbára dá mi lọ́lá. Fagbára dá mi. fagbára dá mi lọ́lá. Àjàtúká, àjàtúká, idà Olúwa lọ́jà fún mi o. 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 Idà Olúwa lọ́jà f'Olúwa lọ́rùn. idà Olúwa lọ́jà fún mi o. Idà Olúwa lọ́jà fún mi o. idà Olúwa lọ́jà fún mi o. Idà Olúwa lọ́jà fún mi bàbá bàbá. idà Olúwa lọ́jà fún mi o. Idà Olúwa lọ́jà f'Olúwa lọ́ bàbá. idà Olúwa lọ́jà fún mi o. Sàn bí ara yá bí jì, sàn bí ara yá bí jì. Ohùn Olúwa ohùn Olódùmarè. Sàn bí ara kò jà bí jì kó gbogbo mi fún mi ó yá. sàn bí ara yábíjì. Ẹja bí ìjà arúgbó ọjọ́. yábíjì. ohùn Olúwa ohùn Olódùmarè. sàn bí ara kò jábíjì kó gbogbo mi fún mi. Sàn bí ara yá bí jì, sàn bí ara yá bí jì. Ohùn Olúwa ohùn Olódùmarè. Sàn bí ara kò jà bí jì kó gbogbo mi fún mi. sàn bí ara yábíjì. Ẹja fún mi sàn bí bàbá. ara Lójú oorun lójú àlá. ohùn Ní ìgbà Olúwa tí fún mi ló jẹ ojú oorun, ẹja Olódùmarè. fún mi. sàn bí ara kò jábíjì kó gbogbo mi fún mi. Sàn bí ara yá bí jì, sàn bí ara yá bí jì. Ohùn Olúwa ohùn Olódùmarè. Sàn bí ara kò jà bí jì kó gbogbo mi fún mi. sàn bí ara yábíjì. Ẹja fún mi nílé bàbá mi. Lójú oorun lójú àlá ẹja fún mi níbi iṣẹ́ mi. Ẹja fún mi níbi tí mo ti ń tajà. Ẹja fún mi wà lójú ọjọ́. Sàn bí ara kò jà bí jì kó gbogbo mi fún mi. sàn bí ara kò jábíjì kó gbogbo mi fún mi. Sàn bí ara kò jà bí jì kó gbogbo mi fún mi. sàn bí ara kò jábíjì kó gbogbo mi fún mi. Sàn bí ara kò jà bí jì kó gbogbo mi fún mi. sàn bí ara kò jábíjì kó gbogbo mi fún mi. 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 Aláṣẹ láyé, aláṣẹ